wọ́n ṣe pé ọjọ́ dìde lẹ́rọ̀ yóò wá dàbí pé àwọn tí ń gbọ́yàn lé bíi pé wọ́n ń lo òǹfà tí wọ́n fi ń fààyàn pé kéèyàn ò tètè kó dìde kó máa lọ ó sú mi o mo tún bá pásítọ̀ ń bí ni ọmọ ilé dídì náà tiẹ̀ tí wọ́n jẹ́ pé wọ́n máa pẹ́ wọ́n tó wá súnmọ́ sùkúù ni wọ́n. àbúrò ti sọ́ọ̀sì ló lọ́n fi. nígbà tá a wà ní primary school time keeper náà máa fi àwọn ọmọ tí ilé wọn bá wà lẹ́gbẹ̀ẹ́ school jẹ wọ́n ní wọ́n tún wá pẹ́ dín à ń bọ́ ló lọ síbí school lélẹ̀ wọ́n bí tá a bá ti ń wẹ̀ nílé tá a ti múra tán tá òun sì ń wò pé síbí school lélẹ̀. attitude. ní máa ṣe comrade ọmọlólú ẹ̀ jíjìn náà torí wọ́n náwó mú àgídìgbò láti lé wọn lọ́ọ̀kan ni àkóbọ̀ síbi ẹ̀wù bí pásítọ̀ ti ń wá kódà ọ̀dọ́ comrade fẹ́ balọ̀lá gan jìnnà ṣùgbọ́n ẹ ṣàṣáájú mi láàárọ̀ ẹ̀. ìjọ ẹ ti sọ̀rọ̀ ipe ibo ló wá ń gbé tó ń pẹ́ débi agbowó bẹ́ẹ̀ ló ń gbé oṣù pẹ́ débi tó ṣe mọ́ gbọ́ ẹ sì mọ́ wo lọ́kọ̀ gbà o máa ti ṣe tán bẹ́ẹ̀ ṣe parọ́ máa ma fojú wò pé under 5 minutes mama jẹ́ stress mama kankan mi lójú ọ̀nà àwọn akọ mi ní ha bí ti máa wá tètè mọ ni kí n má fojú di ọ̀nà yìí o ó ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà mo fi ni pé nígbà míì tí èèyàn máa ro nǹkan gbogbo wọn ṣe bá rè ó lè mọ̀ rí bẹ́ẹ̀ mọ́. bẹ́ẹ̀ni èèyàn máa ń múra gbogbo ẹ̀ náà mọ́ ni ṣe rí bẹ́ẹ̀ mi kí ló dé tó pẹ́ traffic ló wà lójú ọ̀nà àwọn tó dé nǹkan that means pé àwọn ti ro ti traffic mọ́ ní ìfi mọ́ ya wọn ṣe rí pé gbàtẹ́ ro traffic mọ́ ní ìsìn mọ́ ń bá yín ni ẹ káwọn èèyàn kú. a kó ojúmọ́ a kó oṣù tuntun ọ̀pẹ láṣelókè pẹ̀ comrade ọmọlólú ejidina lórúkọ mi. honourable speaker jẹ́ nígbà bí wọlé sọ́dọ̀ tí kí ló dé tí pa mọ́ kí àwọn èèyàn kú lé ní lórí sókàn wáyé àìkí wọn káàbọ̀ sórí ètò àwa gan níbi tí wọ́n ti ń sẹ́ẹ̀tì kìíní lọ́wọ́ wọn àti ìfojú wa hàn mo ti ń wo 50 mo ti ń wo 90 mo ti ń wo 100 plus báyìí wọ́n mọ̀ sáré wá ṣé àwa la mọ̀ bá wọn táwọn ẹkú lé la mọ̀ àti kí wọn káàbọ̀. Only two different approaches ni two different meanings lóní normally ó yẹ ká sọ fún ẹ pé you are welcome ẹ káàbọ̀ sórí ètò yìí ó ń pè ẹ tí yàn sí kí káàbọ̀ náà ó ti wà ń kalẹ̀ ni ẹ káàbọ̀ sórí ètò ẹni tí yóò sí kalẹ̀ wọn ì kí káàbọ̀ ṣùgbọ́n ẹ kú ilé náà nítorí pé wọ́n ti ń jókòó dé wa èyí ó tún sọ fún ẹ pé ẹ kú ilé o ṣùgbọ́n bí n pé àwọn kan ló ní níta fẹ́ fún wa jẹ àwa la ní ta fẹ́ fún wọn so àwa la kí wọn káàbọ̀. àìsí fún wọn jẹkújẹ wọn dúró dé wa ètò wa dúró. lórí ìròyìn dúró dé tó bá fẹ́ fún poison. bẹ́ẹ̀ni wọ́n dúró for example shop kan wà tẹ́pà tí máa ń lọ ra nǹkan ọlọ́run bá ń kẹ́yọ̀ ló ń jẹ́ ń gbà wá kékeré kí ayé tó gbé kúláde kó tó gbé èdè á ti tò sẹ́nu ọ̀nà kò ní kí wàá gbé ẹkú lé o tó bá ṣí ṣọ́ọ̀bù náà ni you are welcome náà ni a sì ti ń jókòó de oúnjẹ rẹ̀ ẹ̀fọ́ a ti máa ẹjọ́ máa bọ́ dání ó ti máa bọ́ dání a ti jókòó sẹ́nu ọ̀nà a wà tún máa sọ fúnra wa ẹja tó ìyá tó sì fẹ́ ta oúnjẹ fún wa gan kéde tábà rí mọ́tò ẹ̀ òun kálukú wà dìde a wà bẹ̀rẹ̀ sí ní tò a sì ti jókòó de ojúmọ̀ ẹ̀ ní pé ìkíní ní pé oúnjẹ ẹ̀ dùn ó jẹ́ ẹni tá a nífẹ̀ẹ́ ó jẹ́ ẹni tí ò fojú di wá torí pé tó náà bá tó ní ẹjọ́ kó mẹ́ kí ni ìjà pọ̀lẹ́ lọ́nà báyìí a bẹ̀rẹ̀ sí wo bòmí tá a ti lọ ronú. ara yóò kò tí ò ní. so she treats us with all respect with dignity. Number 2 we love her so much. Number 3 oúnjẹ tó wá dùn. So those are the 3 major factors so olóma ń welcome wa but at the same time náà tó náà bá ní ẹ pẹ̀lẹ́ o ó ń dọ́gbọ́n kí wa kú léde náà nìyẹn so akẹ́wọ̀n tó wà ní pé ẹ kú jókòó ẹ kú retí wa o you are also welcome to this dish sí delicacy ta ní láàárọ̀ yìí. a tún ti dé bá a ṣe máa dénú àrí ọ̀dà ẹ dàpọ̀ yín sà honourable speaker ẹ dàpọ̀ yín fún mi. mi dàpọ̀ àyẹ̀jẹ̀ fi bẹ̀rẹ̀ náà ni Ṣẹ́gun Ògúnbàyí lórúkọ mi ẹ káàárọ̀. èmi náà mà ló kọ
ó kọ ọmọ sí ìjánu. ìjánu Oriyomi Hamzat lórúkọ mi nígbà lọ́jọ́ kan tí èèyàn kan ṣètò tí ọ̀dà kọ rẹ̀ wọ́n wá pè sí postmortem meeting wa ń bì àwa abilé ìpínlẹ̀ tó ọ̀dà kọ rẹ̀ ló dùn òun wọ́n wá níbi ẹ̀bọ̀ síbò ló yẹ kó dùn pé wọ́n ọ̀dà kọ òun rárá o ilé iṣẹ́ ni yóò dùn ṣé bó kọ òun lòun promote ilé iṣẹ́ ni rárá jókòó jẹ́ àsọ fún ọ ìtumọ̀ ìdákọ̀ rẹ tó bá fẹ́ bẹ̀rẹ̀ tó ní iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn ni pé tọ́ èmi ni the last gatekeeper báyìí o èmi mo fẹ́ sọ̀rọ̀ o gbogbo tó bá jẹ mọ́ applaud lórí tí mo bá sọ yìí ẹ gbé lórí ọkọ mi o èyí tó bá tún kù díẹ̀ káàtó ẹ gbé lórí ọkọ mi o láti trace information tó jáde at that particular time ẹnu ta ló ti wá ìdí nìyẹn. Because radio is a very fragile, what do I call it? Medium. Very, very fragile, delicate, dangerous. Yeah. Ṣé mo pé nígbà yẹn tí sójà bá gbàjọba orí rédíò làwọn èèyàn ó ti gbọ́. Tí wọ́n bá ti play kíní national anthem báyìí, wọ́n á ní wow. Orí rédíò náà wọ́n ti sọ̀rọ̀. Tí wọ́n bá fẹ́ gbàjọba gan nígbà ayé tí rédíò ti pọ̀. Wọ́n á kọ́kọ́ lọ sísì rédíò nàìjíríà sísì nàìjíríà tẹlifíṣàn NTA tí wọ́n bá ti sísì méjèèjì bẹ́ẹ̀ kò sí agbára tẹ́ni tó wà níjọba ṣe mọ́ communication tó bá ju ta láti bẹ̀yẹn ó tán nìyẹn wọ́n ti ń gbàjọba yẹn wọ́n kan tó gbàjọba wọ́n ti prepare speech wọ́n ti prepare speech tí wọ́n ti kiri kan àbí wò ní bá pásítọ̀ wọ́n á kàn bọ́ síbẹ̀ ni wọ́n sọ pàtàkì rédíò fún wa agbára rédíò yẹn ṣàṣọ́sì wà síbẹ̀ with the involvement in new media, proliferation of new media, most especially tí ọ̀pọ̀ tí ẹ wà controlled, tí ó wà controlled, tí radio dẹ̀ wà controlled àti television. I think those restrictions for radio and the controls and televisions is to guide us. Or to guide us, or to make sure that the real news is coming out. That people are not misinformed or disinformed. Ṣé mo pé tíbi tí o bá sí regulation recklessness mọ́ wà ń bẹ̀ gangsterism mọ́ wà ń bẹ̀ lawlessness mọ́ wà ń bẹ̀ and at times you see there some element of insanity tí o bá ti sí restriction. Sẹ́mi pé lọ́kàn gbà àwọn èèyàn lórílẹ̀ ayé níbikíbi lágbàáyé ni tó bá di pé wọ́n ní freedom they misinterpret freedom to be recklessness. You mean absolute freedom? Tí wọ́n check no freedom is absolute. No freedom is absolute. Tí wọ́n check freedom yẹn wọ́n máa interpret pé this is an avenue to be lawless. This is an avenue to behave in an insane manner. And tí bá ti wá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí àwọn èèyàn bá ti ríra wọn bẹ́ẹ̀ pé àwọn and at times freedom should be checked, freedom should be restricted. Ìdí ni pé nǹkan tí wọ́n pè ní freedom yẹn ọgbọ́dọ̀ bọ̀wọ̀ fún ẹni kejì. Do you mean restricted or limitation? Limitation. Let me use your limitation. Limitation also. Tẹ́ bá wá limit ẹ gbọ́dọ̀ gbéyẹ̀wò to have human face. Kó má jẹ́ pé freedom tèmi. Ìní ò máa hurt freedom tèmi. That must be okay o n bá free ibi tí freedom mi lè lè o. O gbọ́dọ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ni but. Ìyẹn ò sí lórí new media. Kò sí ó sì yẹ kó wà but àwọn tí but what I will say is this there should be a form of a literacy media program at times ìdí mo sọ bẹ́ẹ̀ rí so that a lè kó àwọn èèyàn tó wà so cheap to deceive tẹ́ bá educate mind àwọn èèyàn fúnra àwọn èèyàn wọ́n mọ̀ sẹ́ńsọ̀ pé eléyìí á sà fún tòun á sà fún sẹ́yìn pé bẹ́ẹ̀ kan náà ni owó tá à ń ná torí pé àwọn èèyàn ti mọ owó original sí fake tó bá fún wọn lówó nísìnyí tó máa tí even tanná sí ara ti mọ́ fún àwọn èèyàn pé owó tó fún mi yìí mi ní ìgbà lọ́wọ́ ẹ̀
ó fúyẹ́ kọjọ owó tá à ń lò bó sì rí. honourable speaker. Sherry, issues tẹ dá sílẹ̀ yìí we look at it from various angles. Okay, no. And we'll try to balance it up when it got to a certain point. But let me just say this, that there's no absolutism in freedom. Kò sí liberty kankan tó wà absolute. Limitation gbèdéke máa ń wà fún ẹ̀tọ́ anybody. Nítorí pé ẹ̀tọ́ tẹ́yìn ní oníbi tó parí sí, ibi tí tẹ́yìn ti parí sí ni tèmi náà ti bẹ̀rẹ̀. So tí ẹ̀tọ́ yín bá fún yín láàyè láti lè rìn síbi tó wù yín, ẹ̀tọ́ yín ò fún yín láàyè láti já wọnú ilé mi. Ẹ̀tọ́ yín ò fún yín láàyè láti tẹ̀tọ́ tèmi mọ́lẹ̀. So the constitution dey empower gbogbo wa, ó ti empower yín for freedom of expression. Ẹ lè sọ nǹkan tó wù yín. Bẹ́ẹ̀ ló also empower ẹni tí wọ́n bá tẹ ẹ̀tọ́ ẹ̀ mọ́lẹ̀ for character assassination or defamation. So new media tí a dẹ̀ ń sọ yìí, new media gan ó wà censored o, because wọ́n máa ń pè ní uncensored. Ibi láti mọ̀ pé wọ́n censored ni pé there's already cyberbullying and cybercrime. Act. And act 21 nísìn. And when you assassinate somebody's character or kan sọ kankan pa ìwà èèyàn kan báyàn lórúkọ jẹ́ nínú social media, that person is now liable to be prosecuted. The constitution has empowered. So limitation ti wà lórí anybody lè sọ lórí social media. But a lot of people think it's uncensored. We can just do anything we like, which is not really so. Olopolopo Finland ara wọn in hot water now. But let me start with the traditional media. Now, you said something where are we being guided or gagged? Guided or gagged? Cherry, we are being guided, monitored, and supervised. Láti rí pé we stay within the ethics of the profession. Get me, sha? So àwọn agency kan dẹ̀ wà tó jẹ́ pé wà lẹ́sọ̀ pé àwọn náà ń ṣàkóso what you say and what not to say, n tó lè sọ àti n tó lè sọ. The first thing that come and kọ́ àwọn tó ń ṣe mass communications bó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ ó ní bó ti lè sọ wọ́n ní what to say and what not to say, how to say it and how not to say it. Àwọn kan tán basic rules in broadcasting ó nìyẹn. Now, but if you look at the proliferation of broadcasting today, jack of all trade, master of none, ó a lot of people go into broadcasting today not because they are learned, they are not learned. A lot of people have not even passed through any formal training to understand how to talk to the public. Tí ìgbọ́ bí tẹ́lẹ̀ tí gbọ́ pé sọ pé ìwọ tí mò ń bá sọ̀rọ̀ yẹn so ìwọ ìyá yẹn ìwọ kìíní kan, they don't talk to the public in a rude manner. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, gbogbo wọn tó ń gbọ́ mi nílé báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, gbogbo ẹ̀yin tẹ́ ń fetí sí mi. So they don't really understand the use of language, the appropriate use of language. There is this attitude of not understanding the semantics and the grammar of language. Grammar only títò ọ̀rọ̀ pọ̀, ṣé ń gbọ́? Semantics only ìtumọ̀ ọ̀rọ̀. So ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bá ti ṣe ìtumọ̀ ọ̀rọ̀ àti bá ti gbé ọ̀rọ̀ kalẹ̀, which is grammar. So ó jẹ́ nǹkan tó jẹ́ kó ń ba industry yẹn jẹ́ tó affect the so-called radio and television ti ẹni problem púpọ̀ because ó wà limited. But the proliferation of radio, tẹ́ bá gbọ́ program mi tẹ́lẹ̀ mi bá sọ̀rọ̀ báyìí ẹ wò pé nbo ló ti tá ń kọ́ iṣẹ́ nbo ló ti wá, and the way they will speak even elomelo language ẹ pé àwọn ọmọdé wà níta, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níta yìí àwọn ọmọ wa àwọn ọmọ school wọ́n believe pé táwọn bá ti gbọ́ lórí rédíò ntó tọ́ ni. So there's a kind of misinformation coming from the medium, from the radio, tó pé ìṣinilọ́nà àti ìṣinigbọ́ ó pọ̀ gan lórí rédíò báyìí. Now guide NBC are there láti pé okay báyìí ní kẹ́ ṣe báyìí ní kẹ́ má ṣe ọ̀nà tó fi ń ṣeré, but ọwọ́ tí wọ́n gan kún báyìí. But the word gag tẹ́ ló yẹ ṣe pé are we supposed to be gagged? Ṣe rí wọ́n lè gag èèyàn o,
when you live in an autocratic environment. láì ṣẹ̀sìn ẹ̀sìn wọn Are you getting Mombo? When you live in an autocratic environment, when you look in a dictatorial environment, níbi tí ẹ ti gbọ́dọ̀ sọ̀rọ̀ tí ẹ pé freedom of expression ó ti wà gagged, ó ti wò pé bí ìgbà tá ń sọ̀yàn mú bí kẹsàn-án ní ìsìnká ní ó ń ìsáàtì àwọn èèyàn ní ẹ sì ń sáàtì àwọn èèyàn ẹ ń sọ ẹ̀tọ́ àwọn èèyàn fún wọn bí kí n sọ fáwọn èèyàn ní ìsìn pé gbogbo ẹni tí wọ́n bá gba báàgì lọ́wọ́ ẹ̀ níta ó lẹ́tọ̀ọ́ láti gba nǹkan ẹ̀ padà kó sì lé onítàn kó gba báàgì ẹ̀ lọ́wọ́ ẹ̀ ṣé nǹkan tí mo sọ kẹ́nìkan ká sọ ní ìsìn pé ṣé ló ń sọ fún kọ́mọ jàǹtà kò ní kán jàǹtà ẹ understand tí mo sọ so irú àwọn alákatakítí tó bá jẹ́ lórí wọ́n lè gáàgì irú ẹni bẹ́ẹ̀ pé kò gbọ́dọ̀ sọ báyìí kò gbọ́dọ̀ sọ báyìí torí pé ọ̀pọ̀lọpọ̀ bí tí gáàgì ti máa ń wá òní bí táwọn leaders táwọn bá ti ní listening here òní bí táwọn leaders táwọn bá ti wà tolerant òní táwọn leaders tó ti wà tó pé arrogance of power tó ti ń ṣiṣẹ́ ibi tí arrogance of power orí kòkun agbára ibi tó bá wà ẹ rí i pé wọn ò ní fààyè gba any criticism ni pé kéèyàn sọ pé báyìí o ó yẹ kí ìjọba ṣe báyìí ó yẹ kí ìjọba ṣe báyìí o ohun tí ìjọba ṣe ń bì kódà tó tẹ́ bá ti sọ bẹ́ẹ̀ yẹn ó ti di ẹ̀ṣẹ̀ sí wọn because they have this arrogance of power because wọ́n feel pé they are above board wọ́n rí àwọn gẹ́gẹ́ bí servant mọ́ because they are supposed to be a chief servant because the mandate given to them in a democracy ó ní láti lè mọ gbọ́ sí wa lẹ́nu láti ṣe ń tó tọ́ sí wa láti lè mú wa débi ògo láti lè ṣàkóso wa ṣe understand but the moment they not see them as your lord they see them rí àwọn gẹ́gẹ́ bí ọlọ́run yín tẹ́wọ̀n gẹ́gẹ́ bí òrìṣà yín tẹ́wọ̀n gẹ́gẹ́ bí ẹni tí ẹ lè bá sọ̀rọ̀ tẹ́wọ̀n àwọn gẹ́gẹ́ bí kò ṣeé mú tẹ́wọ̀n gẹ́gẹ́ bí àrí ìgbọ́dọ̀ wí alákatakítí then it has gone to something else. Ó ti di nǹkan mi nìyẹn gagging ti bẹ̀rẹ̀ nìyẹn àti gagging bá rẹ̀ ti bẹ̀rẹ̀ conflict àwa wà ibi tí conflict àti wà rèé conflict àwọn torí pé they will start divide and rule divide and rule ni pé àwa mẹ́jọ la rédíò mẹ́jọ la wà ṣé nǹkan tí mo sọ fún yín they will now look at okay how can we cause confusion àwọn wo la lè buy over àwọn wo la lè induce àwọn wo ló lè mọ ṣe tiwa it is true if you go to developed countries tabalo US we have the CNN we have the Fox ṣe understand this only anti Fox n ṣe only anti news n ṣe only CNN n ṣe but the two of them sometimes they are a little bit subjective but the way they will produce or they will project their news I'm a reason pẹ̀lú wọn lọ ṣe understand criticism wọn object the right criticism to the other side but all intent support in UK we have the Sun. You understand it? The Sun is for the Labour. You understand? Our Sun, the paper are Sun. And sorry, is it Mirror? Mirror is for the Labour. Sun is for the Conservatives. Anyway, gbogbo wọn ní but they are always objective in the way they produce their news. The only thing they say ni pé ibi tí wọ́n bá fẹ́ gbé wọn lè gbójú kúrò lọ títí. For example, kankan ṣẹlẹ̀ UK ní àná ní Cambridgeshire. Wọ́n gún nìkan bẹ̀rẹ̀ sí àwọn méjì kan bẹ̀rẹ̀ sí gún yàn lọ́bẹ̀ ṣé understand wọ́n gún àwọn èèyàn lọ́bẹ̀ táwọn èèyàn ṣèṣe gan àwọn mẹ́wàá wà critical báyìí 9 are on critical situation ìkan kò tí serious jù now kí ni mo fẹ́ sọ mẹ́yẹn ìgbà tí prime minister máa sọ̀rọ̀ ó kàn ní this is appalling this is disgusting he should sympathize pẹ̀lú gbogbo àwọn families to were concerned ìgbà tí labour tí kìíní máa sọ̀rọ̀ conservative Kemi Badamok kò bú president kò bú jọba n tó sọ ní pé this is unacceptable and I also sympathize with the families and we don't want this kind of thing to happen again and she commended the security agencies opposition here anyway the two of them they were objective kì í ṣe pé attack ara wọn ipe orí wọn mọ ìjọba ṣe ni ní fi ń gúnyàn lọ́bẹ̀ wọ́n felicitate wọ́n ní empathy pẹ̀lú àwọn èèyàn kò sí pé tí wọ́n ti rí lítútì báyìí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ìjọba ìpè ìjọba ló dé kí wọ́n pààyàn ẹ̀rí wọn ní security mọ́ because they don't expose themselves unnecessarily I understand tí mo sọ so when their media is also talking anyway they are also bringing forth detailed information but if it is in our own area and say some people will be covering
the news. They will be eulogizing the government, and they will be blame game. But in a normal climb, it's not a blame game. It's about presentation of the facts and also the subject matter. So what I'm saying in sense ni pé níbi tí a government or a leader tó ti rí pé medium yẹn bó ti pọ̀ yẹn tó fẹ́ gag àwọn èèyàn they can not use divide and rule. Àwọn kan á máa sọ wọ́n lè máa takora wọn gan káwọn kan máa lò kán máa takò pé irọ́ ni kọ́ ẹ pé news tàn gbé is propaganda and protocol journalism olùpọ̀ jùlọ dọ̀ wọn ntàfẹ́kẹ́ sọ̀rọ̀ while the others who are saying something else will be seen as an enemy. So and they will be gagged at any time wọ́n lè lọ wọ́ ṣọ́ọ̀bù wọn wọ́n lè lọ wọ́ radio station wọn títí lè jẹ́ understand what I'm saying? They can bring up anything to ensure they gag them. So we have the essence of guiding, monitoring, supervision by the agency who is in charge, and also we have the gagging that can come from policymakers. Policymakers can be only gag at any point in time. So gagging is a dangerous thing in a democratic dispensation. So our questions, yeah, gagging is beneficial to the masses. Beneficial to the masses. Why gagging is dangerous? It's dangerous for the masses. Okay, so don't enjoy that one. Yes, ìròyìn kan bẹ́ẹ̀ bí tí mo fẹ́ ká tètè lọ bá a bá sì lọ ọbẹ̀ àwa lónìí lórí ọ̀rọ̀ Trump tí bàbá Tinubu náà ti fún wọn lésì. Trump threatened military actions in Nigeria. Tinubu replies U.S. President. Experts weigh in, fear diplomatic, economic, socio-political fallout. Kí ló ṣẹlẹ̀? Kí ni Trump sọ? Kí ló dé tẹ́ sọ? Kí ni bàbá sì fi dá wọn lóhùn? Kí sì ni tí ń ṣẹlẹ̀ gangan? Ẹ já gbọ́. Attention please. This year, all eyes are on Ibadan Airport as it proudly hosts the Women in Aviation Conference 2025. Get ready to experience the energy of the ancient, vibrant city of Ibadan from November 4th to 7th, 2025. It's going to be 4 days of inspiration, laughter, and unforgettable networking. Come, hang out, share ideas, and celebrate the amazing women who are taking aviation to new heights. Right here in Ibadan, the largest city in West Africa. And while you are here, come enjoy some delicious amala and gbegiri, the true taste of Ibadan hospitality. This isn't another conference. It is a celebration of passion, purpose, and power. See you all at the Women in Aviation Conference 2025, where the sky is just the beginning. Women in Aviation. Connect, engage, inspire. Umrah December yà ṣàròtọ̀. Ilé-iṣẹ́ Ganic Agent Umrah ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìnàjò Umrah oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt. Tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, Mọ́sálásí Amir Ibn Al-Has, Mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ Adúláwọ̀ tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí a tó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe Umrah dé àwọn àyè àṣẹ ṣe ziyara dé gbogbo bíi mọ́nìgbàgbé tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. Umrah December yìí àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. Àwọn ọmọ owó ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtì. January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run ọba 3.8 million naira lówó Umrah yìí. Ẹ kàn sí Ganic Agent Umrah Services ní Àrùmẹ́ta Junction off Sango Ẹlẹ́yẹlé Road Ìbàdàn. Telephone 0706 404 9730. Ilé-iṣẹ́ Ganic ní Umrah December yìí àwọn ọmọ owó gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o. Gbogbo wa lájọ ní bẹ́bẹ́
Assalamu alaikum múmìnì múmìnà ọ̀dà àbáhùn àsìkò ti tó fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní yídì géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú ọlọ́run fọmọ aago 8 ní tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́n kí wọ́n sọ nírọ̀rùn aago 9 láwọnú àgbà àràgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfáà ńláńlá. Bẹ́bẹ́ ìsìlámù àtúbọ̀ máa ń lẹ́lẹ́lẹ́ o. Bẹ́bẹ́ ìsìlámù àwọn àgbà tí gòkè lọ. ètò ìlera nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ń gbèrú sí i pẹ̀lú akitiyan ètò ìjọba ọlọ́lá jùlọ gómìnà Olúṣèyí Abíọ́dún Mákindé láti pàṣẹ iléeṣẹ́ elétò ìlera ìpínlẹ̀ yìí ní kó àwọn èwe fi ń dọ̀rọ̀ tàn síbẹ̀ ìgbìyànjú iléeṣẹ́ elétò ìlera ń tẹ̀síwájú la fi ń rán àwọn ìyálọ́mọ létí wípé bọ́mọ bá ti pé oṣù 6 lẹ́yìn oúnjẹ omi ọyàn pọ̀nbélé àwọn oúnjẹ aṣaralóore alápòpọ̀ mashed foods la máa fún wọn jẹ pẹ̀lú àfikún omi ọyàn àwọn oúnjẹ bíi ẹyin ẹja èso ewébẹ̀ ẹ̀wà ẹ̀pà sóyà ìrẹsì àgbàdo iṣu àtàwọn míì àwọn oúnjẹ wọ̀nyí ló kún fún okun agbára ìjípépé ìdàgbàsókè àlàáfíà àti ìlera tó péye bákan náà ní ká gbájúmọ́ ìmọ́tótó ara àti àyíká bá a ṣe ń fọmọ oṣù 6 láwọn oúnjẹ yìí láti máa fún mi ọyàn lá kí wọ́n lè jẹ́ àgbéyè àti àwòyè bó tilẹ̀ jẹ́ wípé ètò ọrọ̀ ajé lágbára lásìkò yìí ẹ jẹ́ ká pèsè ọjọ́ iwájú rere fáwọn ọjọ́ ọ̀la wa ìsọmọ jìnnà fún àjẹ́ o ìkéde ló wá látọ̀dọ̀ ikọ̀ àárín àti iléeṣẹ́ elétò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́. Yes, ẹ jẹ́ ká comrade ìjírí hàn ọ̀yà o ẹ jẹ́ kọ́kọ́ mọ̀ kí ọmọ mi dáadáa Honourable Ajíbọ́lá Idris Abíọ́lá ìrọ̀rùn gbogbo Ìbàdàn North Local Government ọmọ Oriyomi Hamzat mo kí ọ o congratulations happy birthday o Honourable Ajíbọ́lá Idris Abíọ́lá ìrọ̀rùn congratulations happy birthday ọ̀yà. Donald Trump ti maintain àwọn pọ́jọ́ kọ̀ọ̀kan gbàrà tó gba ìjọba kó tó gba ìjọba náà ní first tenure ẹ̀ àwọn pọ́jọ́ Donald Trump sáwọn nǹkan tó nígbàgbọ́ lé lórí torí mo ṣàkíyèsí wípé Joe Biden ìgbà tó ń ṣèjọba àwọn nǹkan tí Donald Trump gbé karí òun ò gbé karí bẹ́ẹ̀ ó fi hàn pé philosophy òun kálukú wọn ó sọ̀tọ̀ọ̀tọ̀. Now Donald Trump wọ́n bẹ̀rẹ̀ sí make àwọn ọ̀rọ̀ kan pé Joe Biden is a former president Democrat ni conservative ni Donald Trump. Now philosophy wọn yàtọ̀ síra wọn. Now nígbà tí Joe Biden wà ń bẹ̀ kò fi Nàìjíríà sọ́ndà country of concern ìtumọ̀ ni pé àwọn orílẹ̀-èdè kan lágbàáyé tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún ó lè má jẹ́ fún religious freedom nìkan tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún sponsoring terrorism tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún gbèsùmọ̀mí wọ́n á lé bẹ́ẹ̀lì wọn wọ́n á fi àmì lé wọn lára as country of concern or àwọn country wọn á engage ní cyber attack lágbàáyé or pursue nuclear weapon program. àwọn orílẹ̀-èdè tójú ń bẹ lára wọn. wọ́n sọ wọn lórúkọ ipe ẹ̀yin lẹ̀ ń ṣe àtìlẹ́yìn ẹ̀yin lẹ̀ ń gbé ìgbésùmọ̀mí lárugẹ lágbàáyé àbí ẹ̀yin lẹ̀ ń wà nínú gbígbé nuclear weapon lárugẹ lágbàáyé àbẹ́yìn lẹ̀ jẹ́ kí ẹ̀ ní religious freedom nílùú yín lágbàáyé they will not label them country of concern. Now in the case of ọ̀rọ̀ tí Donald Trump sọ láti label Nàìjíríà ní country of concern tó di awuyewuye now ó ń sọ̀rọ̀ wípé iye àwọn òkú tí wọ́n pa nítorí ìjà ẹ̀sìn láàrin àwọn ọmọlẹ́yìn Kristi àwọn Christian ó lóun statistics yẹ on the larger percentage wọn ó Nàìjíríà lọ fọ́ sí na ìgbà tí mo wo statistics to quote tí Donald Trump quote ó quote about 4,000 tó kú only the 3,000 out of them Nigeria làwọn òkú yẹn ti wá tí wọ́n jẹ́ Christian tí wọ́n pa only due to that effect ó lóun rí Nigeria bí ìlú tí kò sí òmìnira láti ṣe ẹ̀sìn tí kálukú wù and tí a bá gbàgbé some time ago the president Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti address àwọn ìlú pé àwọn
jogún Islam nínú ìdílé àwọn ìyàwó àwọn rẹ̀ pásítọ̀ ni a sì máa súre fáwọn gbàdúrà fáwọn lóòrèkóòrè kò sì sí gbọ́n mi sí omi òtó àwọn òtítọ́ rẹ̀ káwọn ó fọ́ọ̀sẹ̀ bí kò wá ṣe ẹ̀sẹ̀ àwọn bẹ́ẹ̀ ni kálukú wọn ń gbé nígbé àlàáfíà wọ́n sọ pàgbé ìsúdàmígò náà ọ̀rọ̀ tí ìdánwò wa sọ yẹ ó dàbí ọ̀rọ̀ àbùkù ni ó dàbí kọ́ ọ̀rọ̀ àbùkù ni now Donald Trump sọ ọ̀rọ̀ àbùkù ni níwòye tèmi ni now ó bèsè lórí statistics tó ń ní lọ́wọ́ ó ní over 3,000 àwọn tó kú because we have to check the source figure how credible is that figure credibility figure yẹ reliability figure yẹ is that figure dependable to fi judge torí mi ò mọ source èmi àwọn kan lè mọ nílé o mi mọ source sí Donald Trump rí figure tó ń quote tó fi ń place Nigeria ní country of concern ibi tí ò sómìnira ẹ̀sìn now àwọn èèyàn ti wá àgbà kan rí pé kí ló fà kí ló bí tí Donald Trump fi ń bẹ̀ sí ń sọ irú àwọn ọ̀rọ̀ tó le báyìí jáde now lamẹ́ríkà òfin wọn nílé ìgbìmọ̀ asòfin wọn ó fún ilé ìgbìmọ̀ asòfin ní agbára láti place àwọn country kan ní country of concern àwọn country tí mo ti list yẹ ó fún wọn lágbára bẹ́ẹ̀ tí wọ́n wá gbé country of concern country kan lórí bóun ṣe kéde rẹ̀ definitely country yẹn wà nínú ewu because àwọn official wọn àtàwọn tó máa ń ti country jáde wọ́n lè mọ fún wọn ní restriction tó ní agbára àti profiling tó le ipe country àti pé wọ́n á send signal sáwọn kan lágbàáyé pé ẹ mọ́ lọ síbẹ̀ o torí pé ẹ̀mí yóò dé o. ẹjọ ṣé ẹni àwọn tó kú látara ìjà ẹ̀sìn. ní fígọ̀ tó ń coach fígọ̀ ti dáná coach. ṣé Nàìjíríà jíjà ẹ̀sìn ni. tóun ti sọ ọlọ́run ọmọlẹ́yìn Kristi ni. àbí níbi ìjà àbí ìgbésùnmọ̀ mi náà mi. ìjà ẹ̀sìn ló ń pè é because ó rí tètè mọ́ Christian because once tó ti mú Christian jáde ń bẹ̀ ó ti fi túmọ̀ sí pé àwọn Christian ni wọ́n ń sọnù. Okay. Honourable Speaker. Number one ṣe rí ọ̀rọ̀ religion ọ̀rọ̀ tó yẹ kí wọ́n jẹ́ ń sọ̀rọ̀ ọkùnrin ọ̀rọ̀ religion ọ̀rọ̀ tó yẹ kí wọ́n mú sùúrù kan tó dẹ̀ máa ní ìdàlàyé àìfẹ̀lẹ̀kẹ́ bò sí àìfẹ̀lẹ̀jọ́ o ṣe rí ẹjẹ́ ń ṣe fi ti Trump sílẹ̀ kí n sọ nǹkan tó fa ti Trump àti bá a ti kóra wa sí yọ́ọ́yọ́ tá a fẹ́ mọ̀ọ́mọ̀ kóra wa sí ìdààmú lórílẹ̀‐èdè fúnra wa ṣe rí ìlú tí o bá ti sí justice mo tún mọ justice is when you do the right thing at the right time justice is when the innocents are not punished unnecessarily justice is when the perpetrators of evil are apprehended and punished and the innocent are set free. Justice ni pé àwọn tó bá dẹ́ṣẹ̀ ká tó bá ṣẹ̀ ọlọ́ba ń bá wí. Justice ìdájọ́ òdodo ni wípé ẹnikẹ́ni tó bá dáràn wípé kí wọ́n kọlù kí wọ́n mú kán fìyà jẹ kí wọ́n sì dá ẹni tí ó dáràn kan dá láre. Justice ni pé ẹ dáàbò bo àwọn tí wọ́n ń kọlù láì nídìí kẹ́ sì mú àwọn tó ń kọlù wọn kẹ́ fìyà jẹ wọ́n. Justice nìyẹn. Now ṣe rí àwọn tó ń gbé súnmọ̀ mí àtàwọn bandits ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ Boko Haram ìtumọ̀ Boko Haram ni Boko Haram torí mo fẹ́ sọ historical perspective Boko Haram náà pé in Borno Empire during the time of El Kanemi Borno nìkan ni Usman Dan Fodio tí ó capture are you get what I'm saying ó nìkan ni tí ó capture because of the warrior tó wà nbẹ̀ngbà yẹn called El Kanemi of Borno Empire. Now when Boko Haram started they see Borno as ibi tí lè bẹ̀rẹ̀ wàhálà wọn an unconquered state so that's why they started from Borno which was not conquered at that point in time. Àwọn tá a lè sọ yìí they are extremists Islamic extremists náà ń pè wọ́n tó ṣe pé they are fundamentalists and they are sponsored by terrorist organizations like ISWAP and ISIS. Now
and most of them. I thought they were invited and supported by the sitting governors at that time. No. Cherry, city governor to invite one whatever. We are talking about the essence. The reason táwọn gangan fi bẹ̀rẹ̀ wàhálà wọn gangan. Okay. Check get and see. The most of them came from the Chad. They came from Futajalon. They came from Gao. They came from Timbuktu. In those days, they came from Mali, and they came from Libya. Most of them, they came from Chad. Now, what am I saying? At that point in time, our churches Bonu, Maiduguri, they are not targeting Christians, but they were targeting Western education. And who are the proponents of Western education? One, the mind the they are they are not coming to target Christians. That is not it. But one for Western education. I want the proponents to the Western education, Danny. So I want to Danny whether Christian or Muslim. I want to know because I want to work in the front line. So if you look at the proportion churches and the Kakatabon, anyway, high is not an intention thing to kill Christians, but they are haters of Western education. The moment they get Western education, who are the proponents? Our Muslim want by Western education, at the Muslim or at the Christian, but Christian churches are not the rest. I want the proponents do. So one care whether Christian or Muslim, they don't care as long as you are a proponent of Western education. Now, the Plateau, Benue, Taraba, I want one the Plateau. I want attack one. They are not Islamic fundamentalists, but most of them are Muslims. The Fulani X-Men. Now Fulani X-Men, Kinabalo one local Christian. There's what we call climate change. Otile wa kúrò ní Chad. If that in Dara omiting bear, they want greener pastures. So they are moving southwards. So essence occupationists and Fulanis. They are occupationists, no doubt about that. Wherever they get to, they want to exterminate you and take over your place. So nothing born villages are all born. Most of them are Christians. So and they are not really targeting Christians. They want occupation. If the Muslim no one if the Christian no one but our only one in firing line do. And to a firing line are Christians. Some go ni Plateau, ni Benue. They are Christians. They are Christians. So our only one firing line. They are not intentionally targeting Christians. So you can understand kini. But because they were in the firing line, it's not that they target Christians. They do not target Christians. They were targeting their land. They were occupants of the land. The intention is not to go and kill Christians. Muslim na mambe won pa ogbon wopo. That's why I was saying pé ṣé jaisin wà. Ìjàìsìn kan. Àwọn kan tó kọ́sẹ̀ ni mo try láti sọ. It's not ìjàìsìn. But tẹ́rí àwọn kan wà tó pọ̀ pé ni wọ́n. They will turn it to ìjàìsìn. This is not ìjàìsìn. Ìjàìsìn is a different thing entirely. Ọlọ́run ní járí jàìsìn o. Àmín. Ọlọ́run ní járí jàìsìn o. Àmín. Ẹni tí yóò ra okò ń bẹ́ o. Are you get what I'm saying? So Christian won the firing line. To fi di pé a lot of people that were killed, most are Christian, but Muslim to kú pọ̀. Wọ́n fẹ́ mọ̀ bóyá Muslim ní tàbí Christian. They don't want to grab your land. Land grabber ni wọ́n. They are occupationists. So okay, tó fà now ìgbà tí wọ́n ṣe estimation and Christians bẹ̀rẹ̀ sí kí gbé pé ṣe náà ń pa wá o. Wọ́n ti pa church, wọ́n ti bọ́ ní church, wọ́n ti gbẹ̀. These are things that are on the firing line. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Christians mi ò fẹ́ gbọ́ mo máa ń bẹ ṣẹ́rí mi kì í like logical thinking ọ̀pọ̀lọpọ̀ because you don't just start a war where there is none. Problem tó ń ṣẹlẹ̀ lama what is the problem to one ground? The problem on ground is there are some people who are coming to take over other people's land. Ìjọ until America fi sọ̀rọ̀ o ìjọ táwọn Fúlàní dẹ̀ ti ń pa àwọn èèyàn tó ń bọ̀ villages ẹ pè pé mélòó náà múnú wọn.
so wọ́n wá rí wọn gẹ́gẹ́ bí ẹni pé wọ́n pa àwọn kan wọ́n ń dá àwọn kan sí so wọ́n wá rí pé okay they are protecting some people allowing them to kill wọ́n á náà ti wọnú gbọ́rọ̀ wọn rí wọn mú wọ́n ti disappear ẹ̀ dẹ̀ sun villages ẹ̀ take over land wọn so mo fi sọ̀rọ̀ justice if there is justice whether Christian or Muslim tó bá ti commit a crime you are a criminal they should be apprehended whether Fulani Hausa or Yoruba the moment you commit a crime you are a criminal and you must be apprehended so tó ṣẹlẹ̀ pé Nàìjíríà kò sí justice system ò dáa ibi tí ethnicity ti wọ̀ nìyẹn ibi tí tribalism ti wọ̀ nìyẹn ṣe understand tí mo sọ some people are protected while some people are exposed làwọn sọ pé why should you protect some people tí Nàìjíríà bá lè bẹ̀rẹ̀ sí ṣèdájọ́ òdodo lónìí just like the president said wípé they should go and hit it on the head anybody tó wù kó jẹ́ ìbàjẹ́ Hausa ìbàjẹ́ Fulani ìbàjẹ́ Yorùbá ìbàjẹ́ Igbo anybody tó wù kó jẹ́ tó perpetrate evil they are evil doers so when you have evil doers you have to treat them as evil doers so the moment the justice bá dé all this nonsense will not be there when people don perpetrate evil tán bá mú wọn but the same wọn rí wọn mú the same bá mú wọn wọ́n fi wọn lẹ̀ ní I been a witness of nígbà tí wọ́n dájọ́ àwọn kan ní gàngán àbí kí lórúkọ ẹ̀ tẹ́ pé ó jẹ́ oko Yorùbá kíní Fulani ló tún dájọ́ wọn pé kíní níbo ni ìwọ wà nígbà tí wọ́n jẹ́ oko tiẹ̀ ìwọ kò sí níbi and you are looking at a situation whereby justice is not done so in essence what I'm saying in essence ni pé it is not a religious war nobody is targeting Christians but Christians happens to be on the firing line because of their land and because of who are the attackers they did not come in the name of religion they came to grab their land land ni wọ́n grab kì í ṣe pé wọ́n fẹ́ pa Christian tàbí wọ́n fẹ́ pa kínní ilẹ̀ wọn ni the major àwọn tó bá sì wà lórí ilẹ̀ lẹ́pa. they will not ask of the religion. wọ́n àbẹ̀rẹ̀ religion yìí are you get what I'm saying because they want the land and the moment they get that land whoever occupies the land is gone so only US táwọn western world wá ń jẹ́ fún ni pé most of these perpetrators wọ́n rí wọn mú wọ́n dájọ́ wọn ìlú tẹ́ bá ti ṣèdájọ́ awádẹ́bí pẹ̀tẹ́ tú àwọn kan lẹ̀ láti mọ̀ pa àwọn kan káwí pé Muslims ló dominate Benue ṣé ń gbọ́ Muslim náà ni ó kù jù Muslim náà ni ó kù jù torí ilẹ̀ wọn náà nídìí ilẹ̀ wọn ni Fulani nídìí are you getting what I'm saying sir so now let's go to Trump. ẹ jẹ́ kí n ka eléyìí náà tó Trump lè fi wá kwádìí ẹ̀ ńlẹ̀ research kan lélẹ́yìí tí wọ́n gbé report wọn jáde wọ́n ní if you are using the data for policy campaign or advocacy for example relating to your campaign in Oyo State you should clarify whether you are referring to religiously motivated killings that is where faith was a reported factor versus violence in which Christian Muslim died but the motive was something else land banditry others etc use conservative figure ẹ jẹ́ wọn jókòó bẹ́ẹ̀ yẹn náà ẹ wo táìmù yín bàrà láti ẹ jẹ́ wọn jókòó bẹ́ẹ̀ yẹn náà jàre kàn relax use conservative figures and note the methodological limit for example according to ACLED data in Nigeria between January 2020 and 2025 there were at least 317 deaths in attack where Christians' identity was a reported factor and 417 deaths likewise among Muslims is similarly classified attacked. When referring to larger number, e.g. 52,000 Christians killed since 2009, you should say according to and clarify that they are contested. Since you are working in a political grassroots extent, it might be more impactful to combine quantitative facts, specific high casualty incidents in your region or comparable neighboring state with national level data rather than rely solely on aggregated national number. So nǹkan ni sọ́ọ̀sì ni tẹ́ ẹ̀ sọ ẹni ẹ̀ náà sọ. ó tún wá sọ kí ni kan pé look there are certain areas tó ti ń ṣẹlẹ̀ ẹ wo ti ọmọ Deborah tá ló ṣe blasphemy tí wọ́n pa ní Sokoto àwọn extremists ni
àwọn extremists tó dẹ̀ pa ibi táwọn yẹn ti ń sọ̀rọ̀ fundamentalist tó pa ní Sokoto blasphemy is because the perpetrators were not punished. àwọn tó commit wọn punish if they were punished wọn ní sọ pé wọ́n lọ ń pa Christian because anybody can go extreme. ìyá kan náà ti ń ṣe preaching lọ báyìí tí ń lago tán pa náà. wọ́n ní sọ fundamental ṣe tẹ́ bá ti mẹ́nìkan tẹ́ dá lọ́wọ́ kọ́ àwọn yòókù ò ní ṣe mọ́ but because our justice system is bad. àbí wọ́n mú wọn kéde kí wọ́n mú wọn. wọ́n àmú wọn. báwọn ò ṣe ní mẹ́rin tó pààyàn. ẹni tó ṣe ni pé ibi tí justice system wà nìyẹn tí tribalism ti wọ̀ it's not even the use of religion it's the word of tribalism abẹ́ẹ̀ ni religion kò rí sí. ṣé ọ̀nà sáà so justice wà ní òdà ṣé tán bá mú àwọn tó pa ọmọ yẹn nísìn tán bá mú wọn tán dájọ́ kú fáwọn náà ṣé gbọ́ wọn ní sọ pé wọ́n pa kínní wọ́n tẹ̀ pé fundamentalist everywhere ní ẹ̀wọ̀n ní UK nísìn ẹ̀wọ̀n ọjọ́ tí àwọn ọmọ kan àwọn ọmọ arábù àbí nǹkan tọ́ lọ yìnbọn pa àwọn èèyàn ní UK mú àgbẹ̀ àdúgbò yẹn tó yẹ pé you cannot say all Arab are bad ṣé understand tí mo sọ but fundamentalist wà àti màá tó gún yàn lọ́bẹ̀ ní ìsìn ó lé nítorí reason kan ló ń fi gún yàn lọ́bẹ̀ kẹwàá condemn gbogbo àwọn tó jẹ́ ẹ̀sìn ẹ̀ fundamentalist máa ń wà but justice has to be done. nígbà tí UK mọ́ méjì yẹn ní ìsìn wọ́n ti mọ́ méjì kan báyìí ní ìsìn wọ́n ti mú wọn and justice will be done. Everybody will be happy that justice is done. But when justice is not done, when we have leaders that are so parochial in thinking, when we have people, religious leaders that are sentimental and not human, humanity must come with everything that say in life. But when sentiments override reason, then this is the problem we have. The Trump, sir. ẹnìkan kọ kíní kan síbi wọ́n ní ká dìbò ẹni tí wọ́n pa. èmi náà wò. ṣẹ́gbọ́n I did all the time. wọ́n ní tí wọ́n dìbò pé ta ni wọ́n dìbò fún o torí pé aáyán ò fẹ́ràn ẹ̀fọn ó wá dìbò fún pẹ̀fọn ó dìbò fún oògùn kòkòrò tó máa ń pààyàn bí kéèyàn dìbò fún oògùn tá máa ń fín ṣé kò mọ̀ pé ńgbà wọn bá dìbò fún tá máa fín àtàyàn àtẹ̀fọn náà ní ọ̀pá. bẹ́ẹ̀ni. gbọ́ mi sà àtàyàn àtẹ̀fọ́ ní ọ̀pá ṣẹ́rí Trump tó sọ pé òun ó wà ṣìgùn wá tí wọ́n bá stop kan ní ẹ má yẹ pé Trump is a white supremacist ní Trump gan fúnra rẹ̀ ṣẹ́ǹgbọ́n tí mo sọ fún yín sà is a white supremacist is an evangelical Christian Trump tell them wo yìí is a fanatic too he has element of fanaticism because he is a supremacy white supremacist ni. So most of his sentence most of his things tó ń lọ ṣe over sentiments ti pọ̀ ju reason ẹ̀ lọ. náà tó bá lóun ó ṣègùn wa ṣègùn la nídìí ni mo tó fẹ́ bá wa pa wọ́n ni ẹ kó mọ̀ fún wa ẹ kó oníṣẹ́ fún wa ẹ train àwọn èèyàn wa. káyọ̀ pé fẹ́ ká ṣẹ́gun kìíní káwọn èèyàn náà dẹ̀ show will wípé they want to do it and another thing that can careful let me say this in a society that belongs to society to help every religion ló wà ń bẹ leaders has to be careful. To me I believe in meritocracy mo dey believe no ẹni tó bá lè ṣe nǹkan ni kó ṣe kó dẹ̀ dáa but àti wọn society tó jẹ́ pé little thing tó bá ṣe báyìí ó wà under microscope little thing tó bá ṣe báyìí àwọn yóò bẹ̀rẹ̀ sí x-ray oríṣiríṣi ọ̀rọ̀ ni when Bola Tinubu is coming on ṣé n gbọ́n tí mo sọ sá. The Muslim ticket ó ti fáwọn Christian ní the sense of alienation. Leaders must be very careful not everything is politics. You look at the environment. Ipe kini environment kini o le inflame. ẹ wá ń tọ́ka sí gbà tàbí ọlá ṣe bí Muslim ẹ ti mọ̀ pé society wa ti evolve. To me ẹ bá mú aláwo méjì kò sí tó kàn mí tọ́wọ́ ti lè deliver nìkan tó ayé wa ṣe ẹ bá Muslims kò sí tó kàn mí but àwọn èèyàn wa gullible some Christians are still bitter ọ̀pọ̀lọpọ̀ wọn pè fógun ẹjọ́ tó gún ẹbọdé ṣe wọ́n dùn ṣé kò ní dé ọ̀run yàbọ̀ sọ̀rọ̀ ẹnìkan ni tẹ́lẹ̀ mi bá sọ̀rọ̀ àwọn preacher yẹn báyìí ẹ mọ̀ I am a Christian but I am not gullible I am a Christian I am sensible. I'm a Christian. I have responsibility to humanity. I'm a Christian. I no religion is superior to another. How can I tell my religion is superior to other religion?
No culture is superior to another. Are you getting me, sir? 100%. So what I'm not saying in essence is most Christian leaders too wọ́n lùlù ogun bí ẹ bá sì lùlù ogun tó gun bá dé ogun lè ọjọ́ pò lógún kọ̀ọ̀kan kó lọ o. Ìlú tó yẹ kán lù ìlú àlàáfíà ló yẹ kán lù ìlú ìdájọ́ òdodo ló yẹ kán lù ìlú bí ìlú yóò ti lọ síwájú ṣùgbọ́n àwọn politicians wa they should be careful when you are making policy statements making decisions think about the environment you belong. The same and Christian kan ṣe ìbínú pé Muslim ticket ẹ jọ bọ́n bá ṣe Muslim tílé ayé mi bá dáa tó jẹ́ pé meritocracy ni what is your problem about religion? Bí gómìnà kan yẹ commissioner mẹ́rùn tó yẹ Christian márùn tó yẹ Muslim mẹ́ta wàhálà bóyá Muslim márùn tó yẹ Christian mẹ́ta wàhálà. sáré lago. gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. lọ gba káàdì ìdìbò rẹ. kí ni wàá rò kókè mú so tó náà bẹ̀rẹ̀ ti mọ̀ pé wàhálà ni ó wà wo the society you belong to. ṣé gbọ́ let me balance it kò síbi tó ti lè rí èèyàn gidi kò síbi kan ló ti rí èèyàn gidi kì í ṣe Christian nìkan ló dáa tó ló fẹ́ yàn kì í sì ṣe Muslim nìkan ló dáa tó ló fẹ́ yàn balance it up kí ilé ayé bá lè tòrò ẹ gbọ́ mi sà balance it up jẹ́ kí ilé ayé tòrò and let people know what you are doing kó àkóyawọ́ ní tó ń ṣe mọ̀jẹ̀ kan rí i pé Christian nìkan ló kàn fún lóye Muslim nìkan ló kàn fún lóye you are inviting problem. níbi tí wisdom is the principal thing. òun pe ìṣòro tó gun oorun òní ràn. bẹ́ẹ̀ni òun pè fúnra rẹ̀ so ó dàbí pé gbígbẹ́lú tẹ́ sọ yẹn ìṣòro yẹn ti bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n ti mú running mate nìyẹn o honourable speaker. sir láti ìgbà tí wọ́n ti mú running mate ìṣòro yẹn ti bẹ̀rẹ̀ o. àwọn yẹn ti ní wọn sínú. no làwọn kan ti ń fi pé wọ́n pa wọn tì. wọ́n pa wọn tì náà ti ní bada mentality wọ́n pa wọn tì. bíi pé àwọn ti di inferior. ẹ gẹ́tẹ̀ nígbà tí nǹkan wá ń ṣẹlẹ̀ wọ́n wá yí mọ́ra wọn. ìjọba yẹn tún wá ń lọ nǹkan wá ń ṣẹlẹ̀ wọ́n wá rí i pé ọwọ́ tún ń dun sáìdì yẹn wọ́n wá ń wò bíi pé. kò dé wọ intentional. kò dé wọ intentional. it's not intentional. ètò wọn sì dájọ́ òdodo. kò wá sí dájọ́ òdodo. èkéèsì àwọn tó ń pa àwọn èèyàn. àwọn factors that are responsible yẹn àwọn tó ń ṣe post science kàn mọ́ kọ́lẹ̀. kò wá sí dájọ́ òdodo. wọ́n wá ń ṣe wọ́n wá ṣe add and delete plus or minus wọ́n wá fẹ́ fún wọn lásà bíi pé sáwọn ẹni ìfẹ́ gbà wá ńlẹ̀ tán ni. ẹ gbà tán. meanwhile it's not that ọ̀tọ̀ ni tán bá wá. because they would even ask pé okay who are these extremists who are these Fulanis what is their religion okay kí lẹ̀sìn wọn they are Muslim. ẹ̀sìn kẹ́tì ẹ̀kọ́ ló kọ́ síwájú. no nígbà wọn ọ̀sìn ìdájọ́ òdodo. no àwọn yẹn ni wọ́n mọ̀ ẹ̀rọ bẹ́ẹ̀. wọ́n mọ̀ ẹ̀rọ bẹ́ẹ̀. àwọn tẹ́ ti ń ro kìnìún yẹn wá tó àwọn pé these people are Muslims now. and they are killing Christians. Is that not because they are Muslim that there is no justice for the killing of our people. ẹ̀gẹ̀tẹ̀ wọ́n wà ní wọ́n mọ̀ ń pa wá ni. wọ́n ní àwọn mọ̀ ń pa wá ni. wọ́n wà ní pè ní ìjà àwọn agbésùnmọ̀mí mọ́. ìjà wọn wà pè ní ìjà ẹ̀sìn. ẹ tẹ́lẹ̀ bó ti dojúrú. that means Trump must have got some reports. àwọn gba reports. tó jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé kò rí bó ṣe rí gangan. bó yẹ pé intention àwọn yẹn àti bó ṣe ń feel. kò mú intention wọn. ló fa report yẹn. okay intention wọn ti ń feel ló fa report. ló fa report yẹn. now I want to ask as a good Christian. kí ló yẹ kí good Christian tó feel pé okay o tán bá tiẹ̀ ní jáìsì náà ni wọ́n pa àwọn èèyàn kan kí ló yẹ kó béèrè fún báyìí. now do we ṣé kán béèrè fún ogun yẹn pé kí Trump kó sọ́jà wa tí Trump bá kó sọ́jà wa àwọn wo ni Trump fẹ́ fi sọ́jà àti ìbọn pa níbo ni wọ́n fẹ́ fi ogun yẹn níbo ni wọ́n fẹ́ fi face ó yẹ àbíra wa ni o. now ṣẹ́rí ẹjẹ́ yọ as a Christian kúnbẹ̀ as a citizen of this country as a patriotic citizen before we become a Christian ṣẹ́rí nígbà tá a délé ayé ló ń kálukú bá rẹ̀ nú ẹ̀sìn o. àdáyébálẹ̀sìn nígbà wọn bí mi sọ́dọ̀ family Ògúngbáyì ni mo rí pé àwọn Ògúngbáyì Anglican ni wọ́n St. David wọn ń lọ ní wọ́n bẹ̀rẹ̀ sọ fún mi náà pé ọ̀yá o ẹ̀yà lọ ṣọ́ọ̀ṣì ẹ̀yà lọ ṣọ́ọ̀ṣì mo délé ayé bá ẹ̀sìn ni kò sẹ́ni tó mẹ́sìn wà látọ̀run ẹ gbọ́ mi sà olófin láti kékeré ni Muslim ti ń kọ́ ọmọ wọn ní ẹ̀sìn
everybody ni so ibi tán bí ó ń kálukú sí àdáyébá ó ń lọ́rọ̀ ẹ̀sìn nobody brings it from heaven ìgbà tán bí ó ń kálukú náà sọ mí lórúkọ Victor Ṣẹ́gun tí mo sọ ìgbà tán bí ó sọ ní Abraham nítorí ibi tán bí yín sí gẹ́tẹ̀ apart from kéèyàn tún rẹ̀ dá o ibi tí wọ́n bíyàn sí nìyẹn it has become part of you so it's not something you inherited from heaven or that came from you from heaven it was in this world láti dáyé bá tọ́ba bí yín sí Christian home you may be a Christian today. Gbọ́ mi. torí mi convert. I'm a born Muslim. I'm a Muslim. tọ́ba bí yín sí Christian home nísìnyí ká gbọ́dọ̀ kíláàjì wòlíì kan náà bí yín sí bóyá tura ilé ẹ̀mọ̀ gbé kí báyìí ní ṣọ́ọ̀ṣì ẹtì ní ṣọ́ọ̀ṣì báyìí because ibi tán bí yín sí òní ẹ̀ so a lot of people don't understand that kò ń ṣe àtọ̀run láti gbé kíní wa it is when we come to Mother Earth olabara wa ní inú ẹ̀ so and that is why everybody fi bára ẹ̀ ní inú ẹ̀ you understand so with that reality has not dawned on us wípé it is not a matter of choice láti nígbà tán bí wa it's a matter of it's inherited àdáyébá ni I understand tí mo sọ sí so if I were to be as a Christian what I would advocate for number one oní pé extremism on both sides must stop number two gbogbo àwọn religious leader they must register with government cause censor before you talk because misinformation àti hate speech ó pọ̀ lẹ́nu àwọn religious leaders. But gómìnà state kan sọ bẹ́ẹ̀ Sowore ní ìsọkúsọ ló sọ pé. ẹ fi sọ̀rọ̀ lẹ́lẹ̀ it's not all the time he's right. He's a human being. He's a human being you can't be right all the time and he has his own opinion. We are talking about what affects people's lives. We are not talking about religious extremism now. Ẹlòmíà different religion because you belong to religion kan. How can you mount a pulpit láì jẹ́ pé o kàwé ọwọ́ Ọlọ́run pé ọ ìgbà tó Ọlọ́run pé Paul Sọ́ọ̀lù tó pé he went to Jerusalem Jésù ló appear sí fúnra ẹ̀. àwọn yòókù ò rí Jésù o. He saw Jesus when he died. Ó ní èṣe tí wọ́n fi ń ṣenú ní bí ní sí mi. Ọmọ tó ṣe he went to Saudi Arabia to learn before he came back to Jerusalem he went to learn under the best teacher. Ṣé gẹ́gẹ́ ó lọ kẹ́kọ̀ọ́. Àwọn ẹni ẹ ṣe Jésù kẹ́kọ̀ọ́ ni Jesus learned gbogbo àtúwọ̀n kékeré máa ń jókòó sí tẹ́ḿpìlì lábẹ́ àwọn olórí ẹlẹ́sìn wọn ló sì máa ń jókòó láti kẹ́kọ̀ọ́ lábẹ́ wọn. Ẹ gbọ́ mi. ó gba kéèyàn kẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ kẹ́kọ̀ọ́ tó fi di olórí ẹ̀sìn. Ọlọ́run bá pè ọ́ you go and seek for wisdom is the principal thing. No, that get together understanding. So many people doesn't have understanding. And so when they talk from their opinionated preachings lọ́pọ̀. And when you give opinionated preachings ṣe gbọ́ chaos anarchy ni. Because it has no wisdom no knowledge and it will not help the society. Number two mi ni pé let everybody tó fẹ́ get preacher ṣe gbọ́ kó lọ learn kó lọ kẹ́kọ̀ọ́. Both sides. On both sides no both Muslim and Christian. That's why gbogbo wọn nílé ẹ̀kọ́ tán ti ń kọ́ ẹ̀kọ́ àwọn kìnnì kán lọ kẹ́kọ̀ọ́ kán dalẹ̀ àwọn Ahmadiyya gbogbo kán lọ kọ́lẹ̀ bẹ́ẹ̀ ló wà ní Christian àwọn Anglican àwọn Baptist àwọn kìnnì Catholic kán lọ kẹ́kọ̀ọ́ kán lọ seminary kán lọ Bible school Pentecostal kán lọ kẹ́kọ̀ọ́ kán ṣe pé mo dé Ọlọ́run pè mí ni lọ́wọ́ gbé aago lọ́wọ́ bẹ̀rẹ̀ sí sọ tó rí. They must find out where did you learn certificate yẹn dà ṣé èèyàn lè jẹ doctor kó mọ̀ ṣe operation lọ́jọ́ pé ó wà certificated. Àwọn ilé doctor ni wọ́n náà and tún lórí àwọn èèyàn you are indoctrinating people you are teaching them rubbish. It must start from there that's number two. Number three sir oní wípé do not see yourself as a religious bigot. Mẹ́rin gbé kí ni mi ó wà láwùjọ ẹ mọ ibi tó ti bẹ tó burú jù. Bàtà àwọn school ẹ máa ń ṣe Friday wọ́n á ṣe Jumat in school ọ̀dà kìnìún a máa lo SOP sense of praise nǹkan kò sí Christian Muslim ló súnmọ́ mi jù kò tí mi tẹ́ mọ̀ pé Muslim wà kò sí Muslim kò sí Christian. ẹ jọ ń ṣe gbogbo ẹ. ẹ bọ́ jọ ṣe gbogbo ẹ ni but when extremists came ẹ lọ sí sùkúù
gbàtọ́ wọn mi wà ní pàdé school of science tó mo ń gbà ń pàdé tí mo wà lọ school ni mo bá rí ọ̀nà bá ní ó wà lọ́dọ̀ àwọn christian bẹ́ẹ̀ yẹn ọmọ tí mo kọ́ rí mo lọ́dọ̀ àwọn christian bẹ́ẹ̀ yẹn gbà tí mo rí kí ló tí wọ́n àwọn christian la wà níbí mo rí bu àwọn muslim náà ṣe tiwọn lọ́tọ̀ wọ́n ṣe tiwọn lọ́tọ̀ mo wò báyìí omi dẹ̀ fẹ́ bọ́ lójú mi àwọn ọmọ yẹn dẹ̀ kọ́ ló ṣe o àwọn olórí wọn ni àwọn tó ń kọ́ wọn ni àwọn náà separate wọn àwọn olórí ẹlẹ́sìn àwọn náà separate society wa àwọn náà pa society wa jẹ́ on both sides àwọn náà dabaru ìgbé ayé wa tó a jẹ́ pé nkálukú wa lọ́nà tẹ̀ kò sì bí trade ò ti ní wáyé. wọ́n mọ describe mùsùlùmí bí ọ̀tá kìrìsìtẹ́nì kìrìsìtẹ́nì bí ọ̀tá mùsùlùmí ó dìgbà tá a bá sọ̀tà ara wa ká tó rójú rere ọlọ́run ni. mo wà ní lẹ́jọ́ kan lórí òkè kan mi dákọ̀ ẹ̀ ní preacher yẹn ó wá fi ọjọ́ àwẹ̀ síjọ́ léyà ìjọ léyà ló fi jọ àwẹ̀ sí ẹ̀ mọ̀ gbọ́ mi two these occasions wọ́n sọ méjì fún yín ní ó dẹ̀ mọ̀ pé ní church yẹn àwọn tó jẹ́ muslims máa ń wá converted wa gbọ́ wọn wà èyí tí ò bá jẹ́ muslim àwọn títí family wọn jẹ́ muslim wọ́n pọ̀ ó wá jíjọ́ ìgò wa fi sẹ́wẹ̀ ó wá sọ lórí microphone pé ẹ má jẹran léyà ẹran léyà ò ṣe kíní kankan ẹ má ṣe kíní kankan opinion tiẹ̀ ló ń sọ owó bẹ̀rẹ̀ sí lu ẹsẹ̀ bible láti kókò kú kó jọ you are making people to be enemies of their family tó gun bá wá dé ṣé wọ́n ló fẹ́ ṣẹ́gun wọn ẹ gbọ́ mi I went to him arákùnrin ìsọkúsọ lẹ́ ń sọ n bá tún gbọ́ tó tún sọ rú ẹ̀ he was not happy ìjọ yẹn gangan division ìlú kan wà wọn pẹ̀lú kẹmẹsì táwọn christian bá ń ṣe nǹkan wọ́n tètè jáde ní ṣọ́ọ̀ṣì kápẹ́ muslim díẹ̀ ní ilẹ̀ yabosi wọ́n ṣe pápápápá lọ́jọ́ wọn kápẹ́ friday tó jẹ́ kínní ni ó bọ́ sí kí lórúkọ good friday nǹkan gbogbo ọjọ́ mú ẹ ṣe nǹkan pọ̀ ni standing order ni bẹ́ẹ̀ ni you can't yẹ lè pé christian lè muslim they do things together ọmọkùnrin kan síkì èmi mo rí eléyìí ó lọ sí hospital gbogbo àwọn tó lọ fún lẹ́jẹ̀ ládùúgbò àwọn muslim ni tó yẹ pé ńgbà tán lẹ́jẹ̀ àwọn ẹ̀jẹ̀ àwọn christian tó lọ ìmí ẹ̀jẹ̀ mi ìtẹ̀ ti mi ò tiẹ̀ bọ̀ sí ẹ̀jẹ̀ tiẹ̀ ẹlòmíì gan ẹ̀jẹ̀ rẹ̀ ò tó tán ní wọ́n fọ lẹ́jẹ̀ àwọn bíi mẹ́ta nù àwọn muslims tó jẹ́ àfa wọ́n wà láwọn tó donate ẹ̀jẹ̀ tó wà ní point of death tí ò ríran nígbà tó wá délé ṣé n gbọ́ mi sọ ṣe pé kò sẹ́jẹ̀ muslim kò sẹ́jẹ̀ christian àfẹntórí ẹ̀ bá ti yí nígbà wá délé làwọn ẹ bá ń bọ̀ náà bá ṣàwọn wé láwọn ni wọ́n fẹ́ wá kí nínú méje káwọn yẹn wọlé méje káwọn wọlé kí mo náà mọ̀ ẹ̀ńtà rẹ̀ ṣe àtàn ni o ṣé n gbọ́ and it happened to be there ọ̀rọ̀ tí mo sọ yìí ẹ̀yìn sádùúgbò tó ti ṣẹlẹ̀ àwọn tó ń gbọ́ mọ̀ happens to be there mo wá sọ fún mo ní sórí àwọn tí o léwu ó dá ẹ̀jẹ̀ wọn padà o ẹ̀jẹ̀ wọn lójú ìwà láyé tí o sì mọ̀ pé kò sí ẹ̀jẹ̀ muslim kò sí ẹ̀jẹ̀ christian ó wàá yọ ti muslim nù ẹ̀jẹ̀ rẹ ó wàá dá padà lónìí wà láìmoore yìí ẹni kó tún gbé mentality yẹn ẹ tún to a point of death tí o sì pé ẹ̀jẹ̀ christian rẹ ẹ̀jẹ̀ muslim rẹ ẹ̀jẹ̀ lẹ́jẹ̀ ọ́ wọ́n dájọ́ fún ẹ tán wọ́n ló fẹ́ rí wọn ìyá ẹ̀ ló jókòó òpònú burúkú ẹ jẹ́ ká wọlé tẹ́tà yẹn wọlé wọ́n kí wọn nǹkan bá ń dúpẹ́ lọ́wọ́ wọn àwọn tó wá sọ hospital rẹ̀. tí wọ́n fẹ́ jẹ́lẹ̀ fún ọ. ẹ ti rí mentality wẹ́ pé sometimes as human beings ní ronú rárá to think straight because we are covered àti ní ìbòjú ẹ̀sìn tí ó jẹ́ ká ríran ìbòjú ẹ̀sìn tí ó jẹ́ ká ronú délẹ̀ because of the few fundamentalists and radicals and rascals máa gbé wọn that are in our society. That's my submission. ẹ wá gbọ́ sẹ́ àná wo ni Trump kó bọ̀n bọ̀ wá bá. àná kò tí ì kó wa ẹni tó ń sọ ní pé òun ó kó wa o tí wọn bá stop gbogbo mínèzì Bọ́lá mẹ́ẹ̀dẹ́ ti sọ fún wọn àwọn gọ́ọ̀mù wa ti sọ̀rọ̀ pé look àwọn náà nítorí ẹ̀kan sọ wọn sọ pé kò sí tó ń jẹ́ genocide which is right kò sí tó ń jẹ́ pọ́npa wípé wọ́n dojúkọ Christian which is right but Christian wà in the firing line. ẹ wà sọ fún ẹ pé àwọn báyìí Trump ti dá wọn yẹn mọ̀nà wọ́n mọ̀ pé wọ́n Fúlàní ẹ̀sìn ló pààyàn Benue tẹ́lẹ̀ wọnú gbó lọ tẹ́lẹ̀ lè ṣe nǹkan kan fún wọn àwọn ni occupationist ni wọn let's call a spade a spade. àní kí ni kí Trump wo ni ó wà fèsì. ibi tí ó fèsì
ṣé Nàìjíríà lẹ wà. ebi ń bẹ mọ wa àwọn ò fẹ́ ogun. kò lè face anything what the government would do ni pé look tẹ́ bá ní intelligence ibi tán wà give us intelligence information ibi tí wọ́n wà ẹ fún wa ń bọ̀ ẹ fún wa ní gbogbo ẹ̀ àwọn Nigeria ti ra 2022 and 2025 around 20 something billion náà torí àwọn f kìíní kan plane tàn rà lẹ́jọ́ mẹ́ta wọ́n ti ra àwọn kan tẹ́pọ̀ náà ti ń rà but are they using it are they effective ṣẹ́rí ibi tí religious mentality bá wà ṣé ń gbọ́ wọn ní real result even within the confine of the military there is religious sentiment àwọn èèyàn wá ní àní anybody tó wá wù kó dẹ́ṣẹ̀ ẹ fi àwọn èèyàn wálẹ̀ criminal ni bí yóò bá ń pààyàn apààyàn ni bí Igbo bá ń pààyàn apààyàn ni bí Fúlàní bá ń pààyàn apààyàn ni they are criminals let's treat ourselves that way so Trump kò tí ì lè kó nǹkan kan àlègbà kó kógun wá. ẹ ṣe àfi pé Trump fẹ́ ṣe wá láǹfààní ibi tó ti get it wrong níbi tó sọ pé Christian nìkan náà ń pa ẹ ṣe jẹ́ kó wá kán kúkún wá ká àwọn tí kúkún pààyàn ni ó wà fèsì. kò lè fèsì wọn ọ̀run yàbọ̀. kó wá fèsì àwọn extremist kó wá fèsì àwọn kíkọ́ àwọn agbésùnmọ̀mí kó wá fèsì àwọn dáradára kankan fèsì wọn kàn collateral damage ló máa jẹ́ the only thing tó lè ṣẹlẹ̀ ni pé they can work in collaboration pẹ̀lú àwọn èèyàn wa but àwọn èèyàn wa tẹ́ fẹ́ work are they not religious sentiments don't they have it are you getting the right information so you should work they should work with the government in the best possible way kò ṣe pé wá ní I will send army down ta ló fẹ́ send army sí ìwé ọlọ Libya tán bá ayé Libya jẹ ta ló kùn Libya báyìí nìsín wọ́n rún bẹ̀yẹ pátápátá ni. ẹ sà ṣé US lọ Libya ok mo fẹ́ béèrè kankan sà ṣé ọ̀rọ̀ àwọn Trump yìí ṣé kò sáwà political ṣé wọ́n pé àṣẹ̀ṣẹ̀ kúrò lórí ọ̀rọ̀ wọ́n gbé súnmọ̀ mí wọn ò gbé súnmọ̀ mí kúùpù wọ́n di kúùpù wọn di kúùpù tí wọ́n ti àwọn kan mọ́lé tí wọ́n tún sọ pé rọ́ ni tí wọ́n sì change àwọn olórí ológun a sì mọ̀ pé ìṣòro tó máa ń ṣẹlẹ̀ láfíríkà yìí ọmọ lọ́wọ́ wọn nú tí lọ́wọ́ wọn nú ò tó nǹkan is this not a preparation towards 2027? I would not want to say that sir it's over àkúsọ̀wọ́ presidency àti government tí wọ́n jẹ́ preparation approach wọn to it ló máa determine because tí wọ́n bá kó ogun wá wọn ò lè ẹni tó wà lórí oyè kó gbẹ̀yìn ni o. wọ́n fẹ́ sọ Nàìjíríà di Libya ni. wọ́n jẹ́ nílùú àwọn olè tó wà bẹ́ẹ̀ kúrò ni o. ẹ ti ń ṣàdúrà fún Trump ní ìsìnkú padà sí pé fún un. so government ó kù lọ́wọ́ government I don't want to preempt Trump but I want to see him but I see him as a fanatic evangelical Christian Trump and he's a white supremacist anything white no man support you so I still see him he has an element of fanaticism nínú ẹ̀ and in fact ìtàn dìmú ṣé n gbọ́ wọn ní serious empirical fact láti dìmú pé Christian wọ́n pa but they should look even the Christian bá wà involved they should look ṣé ọ̀dà ṣé Ogun State ọ̀dà in the south west ṣé pa Christian no in the south east ṣé pa Christian in the south south ṣé pa Christian mo ti south west it's limited to the north central and the north west ṣe gẹ́tì kan tí mo sọ nísìn so only peculiarities wà níbi tí wọ́n ti ń jagun àti ibi táwọn èèyàn ti ń kú so ká pé gbogbo country náà ti ń pààyàn nísìn Ìbàdàn Christian 50 náà pa o Christian Muslim àwọn pa Christian o kìíní kankan láti sọ pé it's something that is general it's not you cannot base your fact ṣe ń gbọ́ on what is happening in kí ni wọ́n pè ní there's a word tá a máa lò fún tó yẹ pé in a very small environment enclave it's not in total thing it's a small enclave only within the north central and the north east and north west ṣẹ́ngbọ́n you cannot equate that pé Nigeria wọ́n pa Christian ni no it's to a particular area ló ti ń ṣẹlẹ̀ area yẹn wọ́n concentrate lé lórí so you cannot use that láti sọ pé wọ́n pa Christian because it's not happening in the south east it's not happening in the south west it's not happening in the south south. comrade Ejidira sáárá àwọn policy kan tí Tinubu ò faramọ́ nípa policy US before now lẹ́yìn tí Trump dé. èmi ò fẹ́ rí policy kan tí wọ́n faramọ́ because President Tinubu fara ro Bristol institution dáadáa ara wọn ní IMF àti World Bank wọ́n fara ro wọn dáadáa
and tẹ bá sọ pé IMF àti World Bank àwọn US náà ló ní tẹ bá yọ US kò ní IMF kò sí ní IMF mọ́ in my own opinion ni pé President Tinubu fara mọ́ majority even policy tax tí wọ́n lò yìí IMF policy náà ni tá à ń pariwo lórí ipò tí pọ̀ jù in conclusion ni pé mo kàn rí pé wọ́n romance wọn dáadáa pẹ̀lú àwọn Bristol institution both World Bank àti IMF sẹ́rí nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ àwọn former head of state àtàwọn statemen Nàìjíríà kí wọ́n wà careful pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n mọ̀ sí lórí ọ̀rọ̀ tí Trump tó bá dá yìí mo remember May 2019 ní Anglican Communion Synod káwọn lọ fa check bàbá Ọbasanjọ́ tó sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ yẹn náà tó wà highly volatile in respect of this issue on the issue of grant is not the issue of inaccessibility of education it's the issue of Fulanization and Islamization nígbà náà níṣẹ́ náà trend gan mo ní irú ọ̀rọ̀ báyìí ọ̀tọ̀ sí ní tó bá ti jẹ́ adarí orílẹ̀-èdè rí láti mọ sùdárì lẹ́nu nígbà náà ìgbà tí wọ́n sọ tán Fẹ́mi Fani-Káyọ̀dé náà láyọ̀ pẹ̀lú tọ́ọ̀tì wọn. Tinubu denied Trump policy about dumping prisoners from America to Nigeria. ìyẹn ò ní tí nìkan ṣe kínní is a matter of sovereignty ìlú kọ̀ọ̀kan yàtọ̀ kò lè gbà nígbà tán ní ká máa ṣe gay ká máa ṣe kínní kan wọn àgbà Nàìjíríà náà. ṣé ẹ̀dẹ̀ fi pé Trump ní respect fún sovereignty ìlú kankan. No, Trump ò ní respect for anybody except himself. He doesn't want respect for his wife except himself nìkan ló ní respect for. And àwọn tó dé tí wọ́n fún respect are the whites American whites. He has no respect for the blacks for foreigners. He has no respect for sovereignty of other nations. àwọn ọmọ bàbá Ukraine yẹn gbàtó sọ̀rọ̀ sí tí bàbá yẹn sọ̀rọ̀ sí padà ẹni pé ó jẹ́ ti Zelensky ó sọ̀rọ̀ sí padà. ó sọ̀rọ̀ sí dáadáa. But look, you can't just keep on talking like that. I mean, you are wrong. What you are saying is wrong, and I cannot take it. ayé òde parẹ́ láti gbà. ayé òde parẹ́. So every country ló ní sovereignty tiẹ̀. Bola Ahmed Tinubu, the president of the Federal Republic of Nigeria, the commander-in-chief of armed forces, can decide on what to do against American policies. Can Trump threaten military action in Nigeria? It's not done. Nigeria is a sovereign state. Or he's doing that already? No, on what basis? On what basis? It's just Jerry. Trump will wake up. I think before you make leaders, Ajama will level of sanity one. Come and test you. Even in America, they knew something is wrong with Trump with the reckless use of executive order. Reckless use of executive order. Attacking countries that are your allies. That they ally one for long, like Canada, like Australia, like gbogbo wọn. Go they attack wọn, come on, wọ́n lọ take over Greenland, wọ́n lọ take over LA, wọ́n lọ take over LA. With vain excuses and naughty words. And he doesn't want anybody to rise against him. Why is he against Brazil now? Do you understand the most? Because he saw Brazil as a emerging power and can they push one anyhow. Nígbà tó àti Putin tó bá jọ sọ̀rọ̀ ebi àtúndọ̀ rẹ̀ ò ní Putin àtúndì we will do something for Putin tó bá tí a tún reverse ẹ̀ nígbà tó ti ń sọ̀rọ̀ Putin kí ló ti ṣe lórí ẹ̀ we will sanction Putin we will do this ọ̀rọ̀ ìfẹ́gẹ́ ni. To me it's just Trump is a bully. He bullies everybody. He's a bully. Trump is a bully. That to me. I don't, to me, I won't call him a bully. He's a bully to me. But you bullies, Trump is a bully. He's not a bully, but he bullies everybody. Okay. So, ṣé Trump láṣẹ ó sì lágbára láti kó sọ́jà rẹ̀ wọlé láì jẹ́ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àwa fọwọ́ sí That is not possible. My brother, it's possible. We are talking about. It might not be right, but it's possible. It's possible. We are talking. He started attacking Venezuela on international waters. Are you the Parisi? Do we have the military power to withstand him?
he's just using excuses. láti ṣe tó wà nú ẹ̀ tó láti ṣe tó wà nú ẹ̀ tó fẹ́ ṣe. ọ̀tọ̀ ni tó wà nú ẹ̀ ó lu eléyìí wọlé ni. ọmọ yẹn pé àti bó muslim àti christian lápadà sí pé fún Trump tó bá wá. no ẹ ti gbọ́ nígbà tí àyàn bá ń dìbò fún insecticide ṣe é pé àméjì ní àtàyàn tẹ̀fọ́ ní ìjọba. wọ́n ní the problem started when Nigeria joined BRICS. BRICS náà British, Russia, China, and it will weaken the economy of I've already said it. Trump is a white supremacist and is a nationalist. He's not patriotic. Patriotism, go like everybody ni. He's a nationalist, an erratic nationalist. Only Trump. Anything anybody mama say to American economy, Trump will fight it tooth and nail to destroy such nation. Sherry, there's nothing wrong with Nigeria to join BRICS. But kini ọbẹ̀ gbóná ó máa ń mú sùúrù kéèyàn la ìgbà tó ti join BRICS àǹfààní wo ló ti jáde fún wọn bẹ́ẹ̀ wọ́n àìkánjú tu rú ọ̀ràn. torí pa ìgbà rẹ̀ ò tó. ṣẹ́gun you could have waited ẹ jẹ́ kí BRICS máa lọ kẹ́ má ṣe diplomatic relation yín pẹ̀lú wọn lọ don't declare yourself as an enemy of America so suddenly and relationship pẹ̀lú China and gbogbo ẹ̀ not until you join BRICS relationship pàtó ni òní tó ń bú yányán. We have bilateral relationship with other countries. She understand what I'm saying? So it is not until you now join BRICS. She don't to join BRICS. One make as an enemy of America because the agenda was not to use dollar again. Dollarization of the economy. They wanted to read it. Domineering dollar náà kó lágbàá yìí o. Ẹ fi domineering ilẹ̀ bàbá. Àwa náà sì ti join báyìí. Àwa náà sì ti join. But since that join, are we still not being dollarized? If America sneezes, say I catch a cold. I catch cold. But my policy Tinubu ti dollar ń wálẹ̀ díẹ̀ wọ́n wálẹ̀ o. No, fluctuate ni. It's now 148 something now. On fluctuate ni from 15. On fluctuate to loss. Okay. We see we haven't been able to add a very stable economy. It's still fluctuating. Okay. Trump and America want to destroy our economy because we are not more depending on them. And they want us to continue to depend on them. Bola Tinubu is been avoiding Trump and Trump knows it. But we need our unity. Nigeria under Tinubu is going economic independence. So don't give Trump and American a chance to destroy us. Religion and ethnic war will not do Nigeria any good. For now, Tinubu will not bow to Trump. Ṣé mọ̀ pé Trump tẹ́ ń sọ yìí kò bá fogun abẹ́lé lamẹ́ríkà ìgbà tó lose níbi tó wà so extremist dé bí wọ́n ṣe ń kéde result pé Joe Biden ńlá ok àwọn fans ẹ̀ lọ́dà capital rú tí wọ́n bá bu nǹkan jẹ́ wọ́n ní láti kọ́ṣẹ́ wípé ìbò tá à ń dìlọ yìí ẹ̀yìn ti balẹ̀ gbà bó ṣe rí tí irú Trump wà láfíríkà ni a di sit tight president níbi tí ìwà ìlédè a di sit tight president. We are even hearing rumours. Now they want to do that. sit tight president torí pé institution wọn strong ń bẹ̀ yẹ wọn ò sì fààyè gbà ara nǹkan tó fà á nìyẹn tó fi di pé kò rí ṣe ẹ sì máa wo most àwọn fans ẹ̀ ò ní wọ́n face prosecution tí wọ́n jẹ́jọ́ tó ní wọ́n bà nǹkan capital jẹ́ gidi gan. Okay, it is simple. Let Nigeria government do the needful. We just need peace. That is what common man needs. They have demand and knows those who sabotage their actions on security. Tinubu is also a smart man. He knew these armies and some leaders against his government and majorly behind its insecurity in the north, and they are just using religion as a tool. And that is why if you look at the time of the colonial masters, before the amalgamation of the Southern Protectorate and the Northern Protectorate, can you use the official amalgamation? The essence of the amalgamation is to be able to control the Southern Protectorate because they have control of the Northern Protectorate already because of the use of indirect rule. Do you understand? So indirect rule here, one will okay, let's amalgamate them together and use the North to control the wealth of the South. I understand what I'm saying. So they were not using the North because the North in Borno Simoleno because of the use of indirect rule. So now
what we are now saying today, Chengbo, is just a little bit of deviation from what operates during the colonial period. But if you are not careful, if you are not very careful, neo-colonialism, already we have neo-colonialism in economic area and social life. Because Bati wa nisi, at wa under colonial economy wa, our non-control. Tradition wa, otilo, kosi, kinikamo, colonial mentality ni. But when it now comes to a total domineering factor in all our lives, in our policy and politics, then disaster. So Bola Tinubu is wise, I am telling you. And his economic policies and everything that he is doing is against the norm to America, especially to Trump, to forward see. So definitely there will be issues. And these are some of the backlashes of those issues. But Trump is just ranting. Ranting. If Bola Tinubu knows what he's doing and he stood on his feet, and Nigeria is a sovereign nation, but àwọn náà tẹ́lifí ti change àwọn kìíní nísìn kọ́bẹ̀rẹ̀ sí apprehend gbogbo àwọn tó ń pààyàn yẹn. Justice ni. Ìtì pàwá Nàìjíríà. Justice ni. Injustice tó wà on ground olùpàwá. Christian sọ̀tà Muslim àtọ̀. Muslim sọ̀tà Christian. Yes. Àfàwọn kan tí wọ́n ti forí gbálẹ̀. Bẹ́ẹ̀ni. Ní ọ̀nà méjèèjì. Bẹ́ẹ̀ni. Yeah. So because ẹlòmíì náà wà ní Christian tó bá láǹfààní láti rírú àwọn Boko Haram yẹn inú gan join pẹ̀lú ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu àti wọ́n ti ń wú. ọ̀rọ̀ ẹnu gangan burú ju so many things lọ. So for that àti ní Muslim way o àti ní Christian way o ẹ lọ sí mẹ́dọ̀ ẹ̀jẹ̀ èèyàn kan lèèyàn fi máa wọ̀ ìjọba ọ̀run o ẹ̀jẹ̀ èèyàn kan lèèyàn fi wà lìjẹ́ náà peace àlàáfíà Ọlọ́run lọ́dẹ tẹ́ fẹ́ pa tára yín bá gbóná ẹ ṣe sùúrù àbí bẹ́ẹ̀ni àwọ̀ fógun àfọ̀tẹ̀ àjọ máa gbé papọ̀ ni ẹ jẹ́ n fi lè káàdì ńlẹ̀ in baba Faletis voice in Saworode o lè lóun ọ̀bọ̀ tún lẹ́kùn lé ẹ̀ṣẹ̀ o sì ń yọ̀ o sì fura. àṣìlò agbára ẹ jẹ́ káwọn ẹyin ẹ wọlé àṣìlò agbára ó ti wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ o. àwọn olóòtú ń ṣe agbára lọ. ẹ jẹ́ ká wo fídíò yẹn ní abẹ́ bíríìjì ń bẹ̀ yẹn níbi rélùwé yẹn ọ̀nà kan kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nígbà tí wọ́n ṣe ọ̀nà yìí tí wọ́n fún àwọn èèyàn níbi tí wọ́n ó ti máa yà sílé wọn tí wọ́n tún fi àgbàrá ba ọ̀nà tí ó wọlé wọn jẹ́ àwọn community kan ní apá ìsàlẹ̀ ń bẹ̀ yẹn wọ́n sì lọ bá rélùwé sẹ́rípọ́nà nìyẹn pé kí rélùwé fún àwọn ní ọ̀nà ní ẹgbẹ́ kínní wọn lórí ilẹ̀ wọn káwọn máa tọ̀ wọ́n sì fún wọn wọ́n sì dáwó jọ láti gírèdẹ̀ kí mọ́tò máa gbàbẹ̀ yà torí gbogbo ibi tí mọ́tò ọ̀yà sílé ní ọ̀nà yìí inú ti dí pa. ìkan nínú àwọn deputy governor tó ti ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó dá igbákejì Ṣèyí Mákindé ni ẹ jókòó sà ẹ jókòó báyìí ó ní ọlọ́jà búlọ́ọ̀kù sójú ọ̀nà yẹn wípé òun ò ní jẹ́ wọ́n gba títì nkọjá ní tí wọ́n bá gbà wọn ló tọ́ bá gbà lòun ò fún kódà ó kó ọlọ́pàá bẹ̀ pé kí wọ́n yìnbọn òkè wọ́n yin tear gas gbogbo ará àdúgbò tó bá débẹ̀ kí wọ́n fẹ́ lọ́nà kí wọ́n ṣe wọ́n báṣubàṣu ní ọ̀dín náà lẹ́ ń wò yẹn o. Is it the current deputy or the past? current mọ́ o wọ́n ti current kó ń bẹ́ o. ní ọ̀dà. àwọn ọ̀dà Ṣèyí Mákindé wọ́n dà kó ń tọ̀ ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ sà. ẹ jọ kò ń ṣe ọ̀dà Ṣèyí Mákindé mọ́. ọ̀dà tó ti ṣe rí. wọ́n sọ ayé tí wọ́n sọ ni wọ́n dà sí iná ni. orúkọ yín bàbá. orúkọ mi ni Daniel Tinuoye. bàbá Daniel Tinuoye. chairman Tèmídéré landlord association zone 1. ní Bódìjà ń bí almost opposite Agidigbo was down there ni. so ó súnmọ́ wa gan. bàbá kí ló ṣẹlẹ̀. gbogbo community nígbà tí wọ́n ṣe ojú express tí a rí pé mọ́tò ń ṣe àwọn èèyàn léṣe púpọ̀ jù ní àti cross àwa lọ sí reluwé a lọ gba permission àwa la ọ̀nà tó wà lábẹ́ bridge so gbogbo mọ́tò tí máa ń bọ̀ láti Ìwó road instead tí wọ́n fi lọ sí Ọjọ́ láti lọ tọ̀
wọ́n ń gba abẹ́ bridge láti tọ̀hún àwa náà tá a bá fẹ́ wọlé torí other side ni sóhun wa wà instead tá a fi lọ sí ọjọ́ láti lọ tọ̀hún ibẹ̀ là ń gbà wọlé títì kan wá wà ní iwájú wa tó lọ láti abẹ́ bridge dé ọjọ́ tó lọ sí ọjọ́ wọ́n wá ti terminate sí ìyànà Bódìjà àwọn kan ta trailer ní ọ̀nà yẹn kó tó di pé wọ́n ra ibẹ̀ yẹn ìlọ̀nà yẹn ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́ láti bí 20 years ago igbákejì gómìnà tẹ́lẹ̀ ẹnjìnìà Ọláníyan àwọn ni wọ́n ra ilẹ̀ kan síbẹ̀ yẹn láti bí 20 years ẹnjìnìà Rauf Ọláníyan ilẹ̀ yẹn ó ti ń fún àdúgbò ní problem tipẹ́tipẹ́ bẹ́ẹ̀ làwọn olè ń ságọ sí wọ́n wá kó àwọn katapila nǹkan jẹgbẹ́jẹgbọ́n wọ́n sáko síbẹ̀ tó pọ̀ tí àwọn ọdẹ wa bá ti lé àwọn olè ibẹ̀ ni wọ́n lọ gọ́ sí bá a ṣe ń sọ àlàyé yìí igbó tó wà ń bẹ̀ ó fẹ́ ga ju ilé lọ lọ́wọ́lọ́wọ́ báyìí so gbogbo mọ́tò wa ń lo àǹfààní yẹn láti kọjá àwa lọ bá àwọn onítírélà yẹn pé kẹ́ tó ra ibí o ọ̀nà wà ń bí o tó bẹ̀rẹ̀ tó jáde láti abẹ́ bridge tó lọ já sí ìyànà Bódìjà ẹ fi ọ̀nà yẹn sílẹ̀ fún wa àwọn oníkẹ́ mọ́ tó tírélà yín bí wọ́n ṣe yarí fún wa nìyẹn wọ́n tẹ̀ ti kọ́ gbà wọ́n ní pé a máa ṣe a ti lọ sí local government wọ́n ti fún wa ní tractor àná Saturday ló yẹ ká wá tú ọ̀nà yẹn dé ìyànà Bódìjà ìgbà tá a máa débẹ̀ wọ́n ti lọ tó block wọ́n ti block ibi tí wọ́n máa ṣe wọ́n ti pe engineer Rauf Ọláníyan a wá lọ sí Bódìjà police station a lọ report àwọn Bódìjà ní tí wọ́n ṣe yìí ò dáa o pé kò yẹ kán lè dínà yẹn wọ́n ní àwọn fi meeting sí Monday Surface Road ni so ngbà tá a wà nínú Bódìjà police station àwọn yẹn tó ti sọ fún wọn pé wọ́n ti lọ rojú àti lọ sí police station ngbà tá a máa dé wọ́n ti lọ kó blọọkù 500 wọ́n ti kó sí ojú ọ̀nà yẹn again nísàlẹ̀ wọ́n ti blọọkù ẹ̀ nísàlẹ̀ wọ́n ti blọọkù ẹ̀ ń bí àwa la fi ké gbàjarè pé kí wọ́n gbà wá o ọ̀nà tá a fẹ́ ṣe yìí kì í ṣe fún àǹfààní wa nìkan fún àǹfààní gbogbo aráàlú ni ní last week àwọn mọ́tò tó ń bọ̀ láti ọjọ́ àwọn mọ́tò tó fẹ́ yà sí Bódìjà wọ́n fèsì àwọn tí ń bọ̀ látọjọ́ ọmọ kan fẹ́ fo títì kò wo ẹ̀yìn mọ́tò tó bọ̀ ló ń wò bí mọ́tò ṣe gbà nìyẹn oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ agbọ́pọ̀ ọmọ yẹn ti kú ó ti kú oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ àná ẹnjìnìà Rauf Ọláníyan wọ́n lọ kó àwọn ọlọ́pàá tẹ́ wá ká wa mọ́bẹ̀ yẹn ìṣe la sá fún wọn la fi wá sí Àgídìgbò láti wá sọ tí ń ṣẹlẹ̀ kí wọ́n jọ kíjọba ọjọ́ kàn gbà wá o àrùn ojú ni tí wọ́n bá débẹ̀ ń sìn federal government gan ti cross ibẹ̀ yẹn pé wọn gbọ́dọ̀ ṣe nǹkan kan bẹ̀ bẹ́ẹ̀ tí wọn ò gbà o lọ́wọ́lọ́wọ́ ń sìn wọ́n ti dí lókè wọ́n ti dí nsàlẹ̀ la fi wá ké gbàjarè ní ilé ní Àgídìgbò pé ká gbà wá lọ́wọ́ wọn o engineer Rauf Ọláníyan àti Alhaji Rahman motor dealer. engineer Rauf Ọláníyan ni etí ẹ̀ kọ́kọ́. àwọn náà ni wọ́n fún wọn lágbára àwọn ni wọ́n talà fún àwọn ni wọ́n ta ilẹ̀ ara ilẹ̀ wọn tó wà ń bẹ̀ òun náà ni wọ́n ta fún àwọn onítírélà yẹn. ọ̀ya ètùtù rẹ̀ sọ̀rọ̀ ni. engineer Rauf Ọláníyan former deputy governor of Oyo State mi ò fẹ́ gbà pé ẹni ọwọ́ agbára wọn lágbára wọn léèyàn ni because the issue of power yẹn o. ẹnìkan ní Nigeria elite are the major problem of that country. Nigeria elite náà ni. They are the problem. torí kò yẹ kán sẹ̀ mọ́ ṣàlàyé irú yẹn fún engineer Rauf Ọláníyan. ó yẹ kán mọ̀ pé ìgbádùn aráàlú yẹn àwọn àdúgbò yẹn ó yẹ ká náà lọ́wọ́ sí i láti rí pé ìyà gbọ́dọ̀ jẹ yín. so èmi kàn ẹ máa gbọ́ sà èmi kàn fi pé time tí local government bá ti fún láṣẹ níbẹ̀ jurisdiction under one local government ni ẹ̀jẹ̀ Rauf Ọláníyan mọ̀ sí ní agbára ju local government lọ. I think local government should move in under the law láti wò pé jurisdiction wọn ni kámọ́dẹ̀ ti fún lágbára àti latitude bẹ́ẹ̀ kí local government kan remove wọn tó wà ń bẹ̀. ẹ jẹ́ ká petition commissioner of police Lọ́yọ̀ state
ẹ jẹ́ ká petition civil defence, ẹ jẹ́ ká petition ministry of lands àti àwọn tó mọ wọlé yẹn town planning àbí nǹkan yẹn, urban development, ẹ jẹ́ ká petition wọn. Let's write the state government. This is unacceptable. This is unacceptable. Àṣìlò agbára ni, ìjẹgàba ni, ìjàmbá. Èèyàn kan ṣoṣo yóò sì dínà gbogbo community. Ìran rẹ̀ náà kọjá ń bẹ̀ o. Àwọn wo làwọn tá à ń sọ yìí? Àwọn tí wọ́n kó ọrọ̀ wọn jọ látara aráàlú. Àwọn tí wọ́n rí owó tí wọ́n fi ra lẹ̀ yẹn látara aráàlú. Látara sáfíìsì aráàlú. Àwọn tí wọ́n jẹ́ gbogbo tí wọ́n jẹ́ nínú ayé látara aráàlú. Wọ́n tún wá fi tí wọ́n jẹ́ yẹn tí wọ́n lára aráàlú yẹn ní aráàlú lára. Gbogbo ti aráàlú. Nígbà wo látò bọ́ mbẹ́? Nígbà wo ni òpin ó tó dé bá gbogbo rádaràda yìí? Torí irú àwọn tó ẹ kán jókòó kán máa fọwọ́ kan orí báyìí, ẹgbẹ́ orí fún ẹni tó bá fẹ́ wúrú wà báyìí ni pé kí wọ́n máa fọwọ́ kan orí báyìí fún báyìí pé èmi rò pé yẹ kí a lè invite agbẹnusọ tàbáwọn gangan. Ta ní ìrànlẹ̀ gan tí wọ́n sọ pé àwọn ará àdúgbò ọ̀rọ̀ náà lò tí ó pé ẹ wá lò nù lẹ́mí ẹ fi sọ náà. So ṣe káwọn náà gbé sí microphone. ẹ gbọ́ ṣe kẹ́gbẹ́ sí microphone. Ẹnjìnìà Rauf Ọláníyàn wọ́n ti parọ́ mọ́ yín. Àbí wọ́n ti parọ́ mọ́ yín. Gbogbo ẹni ó bá mọ Ẹnjìnìà Rauf Ọláníyàn, former deputy governor of Oyo State, wọ́n ti parọ́ mọ́ yín. Then we are going to petition Federal Ministry of Land, Federal Ministry of Works ní wọ́n ní Federal Secretariat ń bì. A ní láti lọ sí Abuja. Ẹ jẹ́ àkóra wa lọ gbogbo bẹ̀yẹn because ó dàbí pé ayé jíjẹ nígbà ojú dúdú ó tún wà ní ìsìn. Kò lè tán lẹ̀. Torí pé ó yẹ káwa náà ní access sí gbogbo ibi tí wọ́n láwọn ti gbàwé tí wọ́n bá ara lẹ̀ bẹ̀ yẹn gan setback kí ni kọ́ ni federal road ni ta ló taru bẹ̀ yẹn ta ló ta fún wọn ìwé tí wọ́n fi rà dà because ẹlòmíràn kàn borí rẹ̀ tó bá ti lágbára ni yọ kàn sanwó fáwọn kan tó wà ní ministry yẹn àwọn tí wọ́n lè jáde tán lè sọ̀rọ̀ tán mọ̀ pé constitutionally gan pẹ̀lú òfin kò lè wọ rẹ́kọ̀dù yóò àmọ́ kílẹ̀mù pé òun rà torí irú àwọn tó ti sẹ́tù yẹn àwọn yóò àmọ́ wo títóbi wọn nú ayé kò ní jẹ́ kán díẹ̀ wọn tí wọ́n fi máa kílẹ̀mù ownership lọ tán bá talẹ̀ fún wọn bẹ̀ yẹn ó ní limitation. Bàbá ṣe rí bí tá a wà yìí ara lóòótọ́ ṣé wọ́n pẹ́gbẹ́ títì làwọn náà rà ṣé wàá rẹ̀gbẹ́ títì tó lọ yẹn a ní total control over it. The total control of setback still lies on Federal Ministry of Roads tó bá ti jẹ́ pé federal roads ni èyí tó bá jẹ́ state road ọwọ́ state ló wà. So tán bá yẹn wá jẹ́ ń bẹ̀ yẹn ẹja lọ bá wọn tí wọ́n wà nípò àṣẹ kádẹ̀jọ bá wọn fàdà Àbújá. It is not done. It is not done. Bàbá ṣùgbọ́n ṣe é ready. Ready, community wa ready. Ṣé community ready? Community ready. Community ready. Community ready. Then pípé pa ọmọ fò láti Monday lọ. Because àwọn wo ló wá kọ́lọ́pàá fún wọn náà tán kọ́lọ́pàá abẹ. Ibo ni ṣe Engineer Rauf lọ́lọ́pàá ni. On what ground lọ́lọ́pàá fi wá bẹ̀? On what ground náà sọ kí náà sọ fọlọ́pàá tọ́lọ́pàá fi wá bẹ̀ ni wọn. Ilox ni wọ́n fi. ní ẹgbẹ́ wa Federal Government Nigeria Police ló ní nọ́mbà tó wà lára ẹ̀ wọ́n tó bíi 4 nínú ẹ̀. nígbà bá ti petition Commissioner of Police tá a dẹ̀ lọ yọjú sí Commissioner of Police. Wọ́n sọ àwọn tó wá bẹ̀. Wọ́n jà á mọ́ àwọn tó wá bẹ̀. Information fi yé wa pé ADC tí wọ́n ń lò tẹ́lẹ̀ ńgbà tán wà níjọba kóun ló lè di wọn wá. Yóò lè jẹ́ illegal job. Lè jẹ́ illegal job. Ó possible kó jẹ́ pé. wọ́n lára àwọn tó ń bá wọn ṣiṣẹ́ ńgbà yẹn. Uno no man ni. So ọmọ Nàìjíríà bàbá kí n lè fẹ́. Kí wọ́n la ọ̀nà yẹn fún wa. Ẹ bá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀. Abẹ́ Engineer Ṣèyí Mákindé ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ gbà wá àní fẹ́ kí wọ́n dí ọ̀nà yìí o láti abẹ́ bridge títí dé ìyànà Bódìjà access road ní fún aráàlú kì í ṣe fún àwa nìkan tá à ń gbé àdúgbò yẹn gbogbo aráàlú ni yóò sì máa dín ìjàmbá kù lójú pópó
abẹ̀yìn o ẹ dákun ẹ gbà wá lọ́wọ́ wọn o. wọ́n ní mo bọ̀ mo rí sọ̀rọ̀ mo rí kíní kan mi ẹ kú ètò sà ibẹ̀ ní gbogbo MFM máa ń gbà lónìí Sunday. bẹ́ẹ̀ni. tí àwọn náà sì kó ipa tí ó pọ̀ láti lè máa ibẹ̀ fún àǹfààní gbogbo èèyàn àwọn Mountain of Fire Ministry. bẹ́ẹ̀ni tán wà bẹ́ẹ̀ church ń bẹ̀ wọ́n ti block ọ̀nà máwọn náà. Engineer Rauf Adérẹ̀mí Ọláníyan wọ́n ti parọ́ mọ́ yín. ó lè jẹ́ pé lẹ́ẹ̀kan dẹ̀ jogún níbẹ̀ yẹn o. wọn lè jogún lẹ́ ń bẹ̀. wọ́n rà lọ́wọ́ bàbá J.K. Solomon ni. láti bo ni wọ́n ti wá. gbogbo lẹ́yìn fọ́mà J.K. Solomon ló ní gbogbo lẹ́yìn lọ́ọ̀yà kan ló rà á ló ta fún ẹnjìnìà Ọláníyan. wọ́n ti fẹ́ǹsì tiwọn wọ́n ti fẹ́ǹsì wọn. wọ́n ti fẹ́ǹsì ẹ̀. kírísítẹ́nì wọn lè jogún bẹ́ẹ̀. ilẹ̀ ò lè lójú títí pásítọ̀. 300 mẹ́ta ni ìjọba ní ká fi sílẹ̀ láti àárín títì sí. from the center of the road. ilẹ̀ ò lè dojú títì. gbogbo ẹni tó jẹ́ setback. sọmọ ẹ̀rọ Ìbàdàn kan ni wọ́n. ilẹ̀ ò sá lè dojú títì. wọ́n sọmọ Ìbàdàn. ibi tẹ́yàn rí ọ jẹ́ ilẹ̀ ò lè dojú títì èèyàn bá jẹ́ Ìbàdàn gan ilẹ̀ ò lè dojú títì. àtọ́ lè jókòó wọn tẹ́lẹ̀ o. ilẹ̀ ò lè dojú títì. Engineer Rauf Adérẹ̀mí Ọláníyan bẹ́ẹ̀ bá lè wá ẹran yàn wá tàbí kẹ́ ẹ pè wá kẹ́ ẹ jẹ́ àmọ́ stand yín but whatever your stand is àwa wò ó pé ó yẹ kẹ́ ẹ lè yọ̀ǹda bẹ̀yẹ fún wọn. public service ni. iṣẹ́ ìsìn ẹ jẹ́ bàbá. ẹ ṣé o Àgídìgbò ò ní bàjẹ́ o. àmín. bàbá ẹ wọlé jàre ẹnìkan ní ilé ayé ilé asán Ọlọ́run gbọ́ ilé ayé ilé asán ni ok ẹ jẹ́ kí n máa fàsìkò sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wáṣẹ́ ní ẹ̀yin tẹ́ jẹ́ obìnrin tẹ́ jẹ́ ọ̀dọ́ tẹ́ ń wáṣẹ́ Ọmọlá Travels and Tours I need the marketer mẹ́jọ Ọmọlá Travels and Tours I need the marketer mẹ́jọ ẹ máa lọ sí iléeṣẹ́ Ọmọlá Travels tó wà ní Ìwó Road Ìbàdàn tẹ́ ẹ bá sì wàá mọ bẹ́ẹ̀ lè gba bí wá láàárọ̀ làkájú ẹ̀ fún yín kẹ́ ẹ lọ submit application yín kẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́gán níbẹ̀rẹ̀ oṣù yìí náà lẹ́bẹ̀rẹ̀ iṣẹ́ Ọmọlá Travels and Tours I need the marketer mẹ́jọ la need ẹ máa bọ̀ ní iléeṣẹ́ Ọmọlá Travels and Tours you must be good looking you must have a customer relation you must be very very responsible and responsive so tó bá di àárọ̀ la ẹ kọ application yín kẹ́ ẹ máa bọ̀ ẹ káàárọ̀ sà. sáàkì bàbá olórí ọmọọba ìlú Ìbàdàn ọ̀rẹ́ yín kí yín o Golden Harbour bàbá ẹ káàárọ̀. mi mọ̀ pé máa lè mékè láti wá láàárọ̀ ẹ try gan o. ọ̀nà ti dà 1.5 hours or 1 hour láti Èkó sí ibà. kí lẹ́ni fún wa o. ọjọ́ wa lójú pé ẹ wá láàárọ̀ Sunday. ṣe mo mi tẹ mọ̀ pé ètò wà ní Sunday bẹ́ẹ̀ tó wà very important because everybody ti mọ̀ Golden Harbour so kì í ṣe kan tá a ṣe tún lè máa sọ̀rọ̀ pa ẹ̀ but àwọn tó wà ní diaspora àwọn náà ní tìtorí wọn mo fi wá láàárọ̀ yìí particular àwọn tó wà ní London gbogbo wọn náà ti ń àti bí la ti ń send Golden Harbour ìgbà tá a rẹ̀ rí pé cost of shipment and every other problem tán go through lọ́hùn ó ń pọ̀ so àwọn ní òkè à ń bọ̀ wá bá wọn nínú oṣù tàwa náà before end máa wà London tí kò máa múra
máa tún wá sórí Àgídìgbò láti lè sọ time tí mò ń bọ̀ so wọ́n á lè pè mí wọ́n á send message wọ́n á lè sọ ibi tí mo wà sáàkì àìsàn tó bá àwọn èèyàn wá jà pàápàá lórí ojú diabetes arthritis and others ó pọ̀ lọ́hùn kó dẹ̀ ṣe pé ẹ̀bí wọn climate wọn ni ìlú tó yẹ pé téèyàn bá wà téèyàn gan bá lóun jẹ oúnjẹ wọn ọ̀rá base wọn ò dẹ̀ lè ṣe exercise láti bọ̀ nǹkan lórí kódà bí èèyàn bá ṣe exercise gan kò ní làágùn so àwọn ọ̀rá yẹn ló máa ń wà lágọ̀ọ́ ara tó máa ń kọ̀ sí cholesterol àìsàn kan dẹ̀ máa ń lead sí kejì ni tí cholesterol wà ní system ó lè fa glaucoma ó lè fa cataract so àdẹ̀dúpẹ́ pé àwọn tó wà lọ́hùn pẹ̀lú àwọn tó ti sọ operation ojú gbogbo ẹ̀ táǹgẹ̀tì góní haba mixture eye drop tá a ṣe ṣe ń sìn gbogbo wọn ti give testimony so àwọn gangan làwọn expect pé okay they want me to come and see them so títorí wọn particularly mo fi wá sí orí ètò lẹ́nìí so a sọ fún wọn pé okay mo ti arrange program mi for the year pé màá wá ní November ká múra ẹni tó bá lè jẹ́ bí agent lọ́hùn táà ní máa fi gbogbo ìgbà máa send ọjà sí individual á create forum ẹ̀ lọ́hùn á kó sílẹ̀ fún wọn wọ́n á máa lò ó dàbí nǹkan táwọn bàbá wa ń sọ lẹ́ẹ̀kan colonialism everywhere ló wà ti medical là ń bá yí lọ́wọ́lọ́wọ́ ẹ̀. ó wà medical náà. àwọn atánimánì fúnpá gíga kì í ṣe pé wọn ò lè address nǹkan tó kọ̀ sí ẹ̀ either cholesterol or fat in the blood rather wọn ẹ̀ máa lo oògùn tó yẹ pé títí Jésù máa fi dé ó kàn máa address bóyá bẹ́ẹ̀ headache ló ń fún yàn ó kàn máa address for 8 hours you go back and buy it but they will not go back to the root àwọn bàbá ńlá wa tó jẹ́ pé nǹkan tá a jogún bá ní Africa they will not go back to it tó máa fọ́ gbogbo àwọn gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó wà lágọ̀ọ́ ara rẹ̀ so that the blood can move easily and there will be no pressure so that medical colonialism òun làwọn náà ń bá yí bẹ́ẹ̀ ta òun là ń bá yí so lẹ́yìn ìgbà tí slave trade ti kúrò they went back to drawing board báwo la ṣe lè continue politically economically medically everywhere náà wà so yẹn là ń bá yí so ẹ̀yin tẹ́ wà ní London ẹ máa retí mi lágbára Ọlọ́run mo sì ń bọ̀ Lágídígbò. ẹ fi nọ́mbà yín lẹ̀ o torí ẹlòmíì tí ó fẹ́ gbé yín pé kó tó dìgbà yẹn àbí WhatsApp number. máa fún wọn ìyẹn bẹ́ẹ̀ ẹ mú báyìí ròyìn ẹjọ́ ẹ pé 080 86 98 6998 you can make a call 090 61 666 538 090 61 666 538 WhatsApp nìyẹn àwọn manager mi tán bá pè wọ́n á redirect wọn sí mi because tó bá pe nọ́mbà mi kí n tó dé ọ́fíìsì mi àwọn tí ò ń lọ tí ò sí London call wọn gan ò ní jẹ́ kí n rí mú mi so ẹ máa retí mi lágbára Ọlọ́run màá wà pẹ̀lú yín láìpẹ́ láì jìnnà. Academy olómi tá a sọ̀rọ̀ that time àti rí náà síbẹ̀ ó ti open so láti Monday lọ káwọn èèyàn lọ síbẹ̀ máa lọ ṣe àyẹ̀wò ọ̀fẹ́ tá à ń ṣe fún wọn kọ́ dẹ̀ máa gẹ́gẹ́ ní abámi sọ wọn àti Ìkòyí ó jẹ́ wọlé jẹ́. ẹ jẹ́ àgbà ìpè wọlé alákíátà sọ bùhálà tí ò rí rìkọ́dì yẹn wọn ò rí rìkọ́dì yẹn. kíjọba ló bá a ṣe nǹkan bẹ́ẹ̀ gbọ́n náà. a sì wọ́n láti lọ ṣe. nǹkan fi dákú. hello a lè bẹ̀rẹ̀ lọ́la hello ẹ káàárọ̀ o. ẹ káàsán. yes ẹ káàsán. ẹ káàárọ̀ o. yes sir. Ọlọ́run wà pẹ̀lú yín o. àmín. òkìkí ẹ̀mí rẹ̀ ó gùn. àmín. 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 gbogbo ń tàn fẹ́ lọ́wọ́ ṣe fún ọ gbogbo ìtẹ́ni ẹ̀kọ́ làbúrú Ọlọ́run lè jẹun jọ. àmín. mo kí gbogbo àwọn èèyàn wa kí wọ́n wà ń bẹ̀ yẹn. bẹ́ẹ̀ ṣe kó Ọlọ́run wọ́n máa bá wa fún ọ sí sẹ́yìn náà a máa gbẹnu tán ẹ wo orúwo ti Bódìjà yẹn ẹ wo orú ètò ẹ̀kọ́ ti mẹ́nu lé láti dìbò Táíwò Àlàdé ló sọ̀rọ̀ láti àná mọ́kù ní Adábálé ń bíbá ìlú pèrè ṣe rí ètò ìfẹ́ ṣe fún ọ láàárọ̀ ni àdúrà lèmi máa tójúmọ́ àti tí n bá ti ń jí báyìí àdúrà mo máa ń ṣe fún ọ Ọlọ́run wàá fi ọkẹ́ wa pẹ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run àti gbogbo olóṣèlú náà ní bàjẹ́ Táíwò Àlàdé láti àná mọ́kù. Ìgá o. hello. hello. ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀. Aláàjì yóò dáa fún yóò. àmín.
ẹ tẹ̀lé pé à ń retí yín o. níbo. à ń retí yín ọ̀yọ́ ń pè yín. ok. ẹ dákun alájí èsì kọ́ mi tí mo fẹ́ sọ yìí o. ẹ dákun ọ̀nà ìwó ròrù sí ìwó olùkọ́ fẹ́ dá ròrù ni. bẹ́ẹ̀ni ṣùgbọ́n àwọn state méjì ti take care of Ọ̀yọ́ àtọ̀ṣun. tọ ojú mo wá ń wò ni pé èmi ò mọ ọ̀nà yẹn bó ṣe ń fẹ̀ bọ̀ ìgbà tí iléeṣẹ́ tí Ọ̀yọ́ gbé fún lọ ó ń dínkù ni. ó ń dínkù. ó ń dínkù ni kékeré mo wọ́n dáadáa ní gan wọ̀ fún ara mi èyí tí wọ́n ń ṣe bọ̀ akádà ló gbé láti ìwó ròdù dé olódó. ó wá ń dínkù. ó ń dínkù ni aláàjì torí pé tàbádìlá lẹ́yìn tí dábàá ń lọ ọ̀nà ilé wa lálẹ́ go slow ti pọ̀ jù lójú ọ̀nà ó ń dínkù ni kò fẹ̀ tó bẹ́ẹ̀ kó máa fẹ̀ mọ́. ó wá ń dínkù. ó ń dínkù ni aláàjì o ọ̀nà yẹn ń dínkù ni kò fẹ̀ tó bẹ́ẹ̀ fẹ̀ bọ́ o. pásítọ̀. kò sí sọ báyìí ọlọ́run dínkù ni. ọlọ́run dínkù ni. hello. hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. ẹ kú ètò. yes sir. SOJ ló ń pè láti France. yes sir. ṣe rí ọ̀rọ̀ Trump first and foremost ẹ wọ àwọn country tí America ti invade even though wọ́n invade some of those countries under the guise of NATO but ta ló ń control NATO America náà ni ẹ wo Libya ẹ wo Iraq ẹ wo àwọn countries tó ti touch kẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sáyé àwọn country yẹn one of the things is that wọ́n ti rí nǹkan tó fẹ́ mú ní Nàìjíríà ni that's why they will try to create some political instability gbogbo narration tó ń create yìí wọ́n ń fabricate ẹ̀ ni now àwọn méjì kan ni ló ń champion ọ̀rọ̀ yìí ṣe ráwọn tí ó kàwé àtàwọn politicians tó smart táwọn Amẹ́ríkà bá dẹ̀ wá àwọn tí ó kàwé yẹn wá jẹ ìyá láyà ìyá àwọn politicians tó smart tó bá ń ṣẹlẹ̀ àwọn tó bá gbọ́n wọ́n máa ń make owó nú ẹ̀ ni so these guys will just be there making money àwọn aráàlú tó àìní education ló ń dà wọ́n láàmú tó máa fẹ́ help wa kọ́ fún wa ní necessary equipment we have a good army that can face these guys kọ́ fún wa ní equipment kọ́ ta equipment fún wa kọ́ máa wá kọ́ fi sovereignty wálẹ̀ we are a country kọ́ fi wálẹ̀ with our problem we will solve it ṣe báwọn náà ní problem táwọn náà solve so all of this gbogbo ìtàn ṣe yìí political ní gbogbo ẹ̀ ẹ má dá wọn lóhùn. gbogbo èèyàn ló ní problem tiẹ̀ kí ló ṣẹlẹ̀ àbí náà ẹ wá ń ṣe bíi pé sálìjọ náà ní ọ̀dọ̀ yín ni gbé kọ́ọ̀lù jáde Amẹ́ríkà náà ní tiẹ̀ tí ẹ ń bomi sí. hello. hello ẹ káàárọ̀ aláàjì. ẹ káàárọ̀ sà. ẹ kú iṣẹ́ sà. yes sir. mo kí yín o Fágbèmí ló ń sọ̀rọ̀. ẹ rà sà. ṣe rí bí pásọ̀ ṣe kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ṣe rí tí wàhálà bá ṣẹlẹ̀ tá a bá wọ kí ni ojútùú tó yẹ ká wá à ń kírètì wàhálà fúnra wa ni o. wọ́n ń pààyàn ǹjọ́ yẹ kán pààyàn kankan rárá whether Christian or Muslim whether babaláwo ǹjọ́ yẹ kí wọ́n pààyàn kíjọba dẹ̀ máa wò bẹ́ẹ̀ ìyẹn ní bẹ́ẹ̀ tó yẹ ká kọ́ béèrè ọ̀rọ̀ Amẹ́ríkà ń gbógun tì wá kọ́ ní iṣu o ẹ wòrọ̀ genocide tó ń sọ yìí Trump ò dédé dìde lórí ibùsùn kó sọ pé òun fẹ́ lébẹ̀lì Nàìjíríà àwọn kan tán àwọn bishop wọn lọ ọbẹ̀ yẹn wọ́n ti pariwo ń bí pariwo pọ́ wọ́n ń dun àwọn ìjọba owó bẹ́ẹ̀ ẹni tẹ́yìn bá lè sátọ̀ lèyìn ó sátọ̀ wọ́n lọ bẹ̀rẹ̀ wọ́n lọ fọ̀rọ̀ lọ àwọn àti wọn wá jíròrò wọ́n gbé report fún Trump gbélé bẹ́ẹ̀ it's not about Trump bí onígbà bá ṣe gbé gbẹ́ẹ̀lẹ́ tó wà ń tàn ó ṣe bá gbé tó bá ṣe pé láti ìgbà táwọn èèyàn ti ń pariwo ìjọba gbé ìgbésẹ̀ tó yẹ bí ìgbésẹ̀ akin ṣé tó ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀ ni wọ́n gé orí àwọn èèyàn lórí brasemi ẹni tó ń píríṣì ẹ wo Kaduna ẹ Southern Kaduna ẹ wo Benue ẹ wo Plateau gbogbo ẹ ti ń ṣẹlẹ̀ ti pẹ́ táwọn èèyàn ń pariwo wọn ò sọ̀rọ̀ náà àwọn ló fún àwọn aráàlú ní insulation pé bóyá wọ́n fi ẹ̀sìn kan wọ́n fi rẹ ẹ̀sìn kan tàbí ẹ̀yà kan because tíjọba bá ti ṣe tó yẹ kán ṣe lásìkò they have to rise up to them kí wọ́n condemn kán arrest kán prosecute nothing is done báwo làwọn èèyàn ṣe ní máa gbé ìrònú pé bóyá wọ́n mọ̀ fẹ́ máa ṣe jàǹbá fún àwọn kan ju àwọn kan lọ ni ìjọba ni ò ṣe tó yẹ kó ṣe náà tí Amẹ́ríkà bá wá bíbáyìí we are suffering define
bọ̀ ìyẹn kọ́ la ní ìdí o amẹ́ríkà wọn mọ tó ń ṣe tó ń bá wá bí they know their target and they will get it kò ní káràlú púpọ̀ o wọ́n mọ tó ń ṣe o àwọn tó mọ̀ gba àbá Tinubu nímọ̀ràn nísìnyí wọ́n láti careful tó ń bá wọn pé ẹ má dáwọ́ lọ́hùn ẹ bá wọn fà á kí la fẹ́ bá wọn fà tó má da wàhálà alẹ̀ tó má da wàhálà rẹ̀ sí bóyá Trump ó fanatic kò fanatic ẹ wo tí Canada sọ ọjọ́ òní náà tán lébẹ̀lì wa ń terrorist àwọn APC and PDP ṣé Amẹ́ríkà tún nìyẹn náà èyí tí wọ́n rí ń bì ní náà report tí wọ́n rí wọ́n rán yẹn wá wọ́n find out wọ́n ṣe report wọ́n gbé data sára ní data kankan tá a fẹ́ máa fọ́ọ̀tì Amẹ́ríkà ìjọba àbá ti ń kó ṣe the needful tó má dá wàhálà alẹ̀ síbi ẹ fi Trump lẹ̀ tí wọ́n bá rí wọn ní sọ wọ́n ṣe àwọn èèyàn léṣe wọ́n pa àwọn èèyàn ìjọba ò gbégbèsè tó ṣe tó yẹ ni o. ẹ ṣe gan ni ọ̀rọ̀ tí ẹ sọ gẹ́lẹ́ láì pé tá a sọ náà ni ibìkan tí àkàntì ibìkan táwọn kan ti faramọ́ tẹ́ sọ ni pé kò ní kanráàlú yọ kanráàlú o kò sí tó ṣẹlẹ̀ tí ò ní kanráàlú ọ̀rọ̀ kan lẹ̀ tó bá dé tó bá délẹ̀ tán yọ kan jẹ́jẹ́ mi mú jókòó mi o ṣùgbọ́n lẹ́yìn yẹn gbogbo tó kù tẹ́ sọ òun la faramọ́ táwa náà sọ nìyẹn tí justice bá wà tí wọ́n bá mú àwọn tó pààyàn ẹ tí wọ́n pààyàn rẹ̀ gan ìgbà náà ni ó tó fọkàn balẹ̀ àwọn tí sì ń pààyàn ò sì ní pọ̀ sí kò sì ní dàbí pé àwọn kan ni wọ́n ní kí wọ́n máa pa àwọn kan àti pé torí pé wọ́n ń dun àwọn kan ni ọ̀jẹ̀ ń wó gbègbèsè so you are right ṣùgbọ́n tí Trump bá wá yọkàn ọmọ ògbó aráàlú bó ṣe kan gbogbo Libya lónìí ọlọ́nkó ṣàánú wa o ẹ jẹ́ àmà lọ́lẹ̀ kọ́ ọmọ ìrètí dìran àwọn oníròyìn ti dé àtọ̀dọ̀ èjì dìran mi lórúkọ mi. Ṣẹ́gun Ògúnbàyí. Oriyomi Hamzat lórúkọ mi ẹ ṣeun adúpẹ́ o. gẹ́rẹ́gẹ́ la.